على آله وصحبه وسلم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. We thank Almighty Allah for giving us the best of this day, for granting us, the opportunity to gather over Zoom this morning. We pray to Almighty Allah Azza wa Jal to make our discussion here easy for us. May He accept everything we're going to be doing here as ibadah. We pray to Almighty Allah to bless all of us, both our speakers, both from within and from outside. We pray Allah Azza wa Jalla to bless all of us. Particularly, we want to thank our Father who has always been answering us anytime we call upon Him to come to our community to benefit us with His knowledge in the person of Sheikh Ali-Aj Isa Akindele Salahuddin. May Almighty Allah continue to bless our Father for us. May Allah grant him abundance of long life, full of ibadah, full of blessings. Ameen. We also pray to all his community members, his family, for all the support they have been giving to him and to us indirectly. May Almighty Allah bless all of us. Ameen. As we also pray for ourselves in Masjid Mu'minin for giving us the opportunity to have our grand finale of our family Alaka. Of course, we know we are still in the 11th month of the year, but we know the 12th month of the year is often occupied by another major program, and that is why we're just using this opportunity to make this program a grand finale. We pray to Allah Azza wa Jal to bless all of us. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe nírọ̀rùn fún wa látún ti kórajọ pọ̀ ní àárọ̀ èyí tí ó jẹ́ ìrọ̀lẹ́ wa ní Nàìjíríà. Àbí Ọlọ́run Ọba àlékè ọlá kí ó túbọ̀ ṣe dáadáa fún wa, kí ó gba ìbádà wa, kí ó gba ẹ̀sìn wa, kí ó gba gbogbo sàárà wa, kí ó gba gbogbo nǹkan tá a ti síwájú Ọlọ́run ní pẹ́pẹ́ fún kọ́lọ́run kó gbà lọ́wọ́ wa. A fi àsìkò a fi kí àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Al-Hajj Sheikh Isa Akindele Salahuddin, tó yẹ pé gbogbo àkígbà tá a bá ti pè wọn náà ni wọ́n máa ń jẹ́ wa. Kí Ọlọ́run kí ó jẹ́ ká máa rí yín bá, kí Ọlọ́run kí ó bá wà pẹ̀lú yín, kí Ọlọ́run kó ṣe dáadáa fún yín. A kí gbogbo àwọn jàmáà yín náà ní ilé, nǹkan kan náà ni gbogbo wa, bó kàn jẹ́ pé Zoom náà ni a ti ń gather, but báwo wà nílé náà à ń darapọ̀ mọ́ra wa náà ni. Àbí Ọlọ́run Ọba àlékè ọlá, ìfẹ́ tí Ọlọ́run ti fi kó gbogbo wa pọ̀, kí Ọlọ́run kí ó má jẹ́ kó bàjẹ́ láéláé. Àwọn ìmáàmù wa náà tí ó jẹ́ chief host, àwọn náà wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ wọ́n fi kí yín in the person of Dr. Imam Abdulrahman Adeshokan. Wọ́n ní kí a máa kí yín. Gbogbo àwọn jàmáà wa náà ń bíbá ìpátá náà ní ká máa kí yín. So ní àìní fa kíkí tèmi gùn torí èmi kàn ní kí n ṣí pẹpẹ ètò ni. Àwọn àfáà mi, àwọn sheikh mi, àwọn náà ni wọ́n máa bá ṣe anchoring ìbẹ̀rẹ̀ pẹpẹ program ti tèmi. Àbí Ọlọ́run Ọba kí ó bá ṣe náà fún àwọn náà ni àfáà mi brother Ibrahim Ọládẹjọ, kí Ọlọ́run kí ó ṣe dáadáa fún wa. Fún àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń join ètò, kí ni àwọn bàbá máa bá wa sọ, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa. Bọ̀ fún àǹfààní àwa tí ó jẹ́ pé Yorùbá ò rí lè dán mọ́rán mọ́, àbí tí a ní àgbọ́yé Yorùbá púpọ̀, a máa fúnra wa ní àsìkò bí ìṣẹ́jú mélòó kan nígbà tí táwọn bàbá wa tí wọ́n bá parí presentation wọn láti lè summarize ẹ̀ fún wa ní English, kí Ọlọ́run kí ó ṣe lè nírọ̀rùn fún wa. So láì ní gbára wa lásìkò, máa fa ètò náà lé àwọn sheikh mi lọ́wọ́, brother Ibrahim Ọládẹjọ, kí Ọlọ́run kí ó ṣe gbogbo nírọ̀rùn. Further ya sheikh. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين. We give thanks to Allah, we thank Him, we adore Him, and we glorify His holy name. He continue to accept all our thanks and praises. We praise Allah who has given us the opportunity to be here this morning, and we want to call our Imam, Fadilatu Sheikh Dr. Imam Toyese Adesokan, who will be giving us a keynote address before we invite our guest speaker, inshallah. Over to you, Fadilatu Sheikh Adesokan.
Imam wa muted o he mi sarayan. إن الحمد لله تعالى نعمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أدوكو دولون بكنا أسدوكو لو الشيخ وألفا الحاج عيسى Akíndélé Salaudeen Ọlọ́run dákun jẹ́ ká rí wọn pẹ́ o Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn o Ọlọ́run kó ṣàlékún dáadáa fún yín o. Lẹ́ni gbogbo ọ̀rọ̀ tí a ti ń bá wa sọ náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà la tún máa gbọ́ lẹ́ni nípa wípé àwọn gẹ́gẹ́ bí mùsùlùmí ìgbà tọ́lọ́run ní pé walanabluwannakum bishay'in minal khawfi wal ju'. Ọlọ́run ní pé a máa tẹ́sítì yín wò pẹ̀lú díẹ̀ nínú ìbẹ̀rù, nínú ebi, nínú àìsí, nínú kòtókòtó. Wọ́n mọ̀ rán wa létí tí gbogbo àwọn nǹkan yìí bá ń ṣẹlẹ̀. Báwo ni Mùsùlùmí bó ṣe dọ̀ sí bá rẹ̀? Àwọn gẹ́gẹ́ bí olùgbàgbọ́ òdodo báwo la ṣe gbọ́dọ̀ wà? Ṣé Mùsùlùmí ó máa sáré káàkiri ni? Títí ó fi sáré kúrò lójú ọ̀nà tọ́lọ́run àbí àádùn tọ́lọ́run ọba ṣinṣin. Kí ni àwọn nǹkan tó máa mú wa dúró tọ́lọ́run ṣinṣin? Nípa bí Kùránì ṣe ṣàlàyé fún wa, bí Súnà ní Muhammad sallallahu alaihi wasallam ṣe sọ fún wa. Àwa gẹ́gẹ́ bí Mùsùlùmí lẹ́ni, bàbá máa bá prepare wa sílẹ̀ nípa wípé èyíkéyìí nínú tí ń dẹ́rù bá èèyàn láyé tó bá ti ẹ̀ ṣẹlẹ̀. Kí ni a gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí Mùsùlùmí àti wípé kí láti ẹ máa ṣe tí gbogbo àwọn wàhálà ayé tí ó fi dínkù wa gẹ́gẹ́ bí Mùsùlùmí torí gbogbo tí máa ń ṣẹlẹ̀ láyé àná Muhammad sallallahu alaihi wasallam wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé how can the believers prepare themselves for the test of Allah? The test of Allah that we are all aware that there is no doubt in it that it is normal for the believers because Prophet Muhammad said, Al-Mu'minu al-Mujarrabu. Anyone that is calling himself a mu'min, he should be ready, he should be prepared for the test of Allah subhanahu wa ta'ala. And again, we are reminding ourselves with what some of our poets said when he said, Thamaniyatun, there are 8 things tajri ala nasi kullihim that will continue to happen to any human being on earth. 8 things. In order for us as believers to be strong with our iman, whenever anything happened, he said, وَلَا بُدَّ لِلْإِنسَانِ يَلْقَى ثَمَانِيَةً. There's no doubt in it that any of the 8 things can happen to any believers. Number 1, sururun, it will be happy at times. Wa uznun, at times it will be sad. Wa ijtima'un, we'll be gathered together, everything will be rosy, happy. Wa firqatun, and when the time comes, things will disappear again. The one that Allah will take back, Allah will take him back. Anything can happen. Wa yusurun yusru, Allah will make it easy at times in our life. Wa asurun, at times the believer will face hardship in his life. At times one can be sick. He can be sick, natural sickness, or the sickness that people will be saying that is from something else, from the jinn, from some human being that hate him. It happened to Prophet Muhammad sallallahu alaihi wasallam. And the time will come when we will be healthy. When we are healthy, how can we make use of the health? Kọ́lọ́nkọ́ wà pẹ̀lú wa. A ní pé àwọn bàbá wọn máa bá ní sọ̀rọ̀ tó pọ̀. Pàápàá jùlọ
nípa pé ayé tá a wá yìí ayé test ni tí test bá dé ibo ni mùmíní gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sáàmù wá sáré káàkiri ẹlòmíràn máa lọ ilé babaláwo ẹlòmíràn lọ chọ́ọ̀chì dánwò ẹlòmíràn lọ ilé àwọn olóòṣà dánwò mùsùlùmí agbọ́dọ̀ gbà wípé fàmàníyà tún nǹkan mẹ́jọ kan bẹ̀ tàjírí aláǹnàṣì kò lè tí ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá láyé wàlá budda lil insana yalqa fàmàníyà gbogbo ẹ̀dá yóò sì máa tẹ̀sí mẹ́jẹ̀ẹ̀jọ yẹn sùúrù ìdùnnú máa ṣẹlẹ̀ nígbà míì wà òzùnú ìbànújẹ́ lè wá wà tí máa á máa papọ̀ tí gbogbo nǹkan máa dùn tí ó máa rọ́ sí wà fórúkọ tún ìgbà míì á tún máa dìpátì ara wa ẹ̀mí lè lọ ẹni tí ló lè ṣẹlẹ̀ wà yóò sùúrù ayé ò máa rọrùn fẹ́dà tí ọlọ́run máa ṣe wà sùúrù ìgbà míì ó tún lè fún masaqimo ìgbà míì èyí lè síkì sickness ti normal headache ni àbí sickness míì tí ó máa fọ pé ẹ bá ní ṣe rúkìá fún ẹ máa gbé káàkiri wà áfíà bákan náà á máa ní àlàáfíà gbogbo ògbàkígbà táwọn nǹkan yìí bá ń ṣẹlẹ̀ sí wa ipò wo ni olùgbàgbọ́ òdodo gbọ́dọ̀ bàrẹ̀ bàbá wọn máa fọ́ ẹ sọ àlékún gbogbo ẹ̀ gbogbo bíkíbi tí wọ́n bá yà sí kọlọ́ba ń ṣe ràn fún wa wa jazakumullahu khairan wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Jazakumullahu khairan ya imam. Kí ọlọ́run bá pẹ́ jẹ́ kárí àwọn ìjọba wa pẹ́. Ṣáájú kí n tó pe àwọn olùdánilẹ́kọ̀ọ́ wa, I would like to invite some of our children who will be reading for us Quran, inshallah. And to do that, I'll be inviting Hafiz Yahya Idris Bello, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. اسمي يحيى بلو وأنا سأقرأ من سورة آل عمران من آية 38 إلى آية 41. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين. قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر. قال كذلك الله يفعل ما يشاء. قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس 3 أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار. صدق الله العظيم. جزاكم الله خيرا. السلام عليكم. Ameen, Ameen, Ameen. Jazakumullah khairan jaza. Thank you so much, Hafiz Yahya. May Allah subhanahu wa ta'ala continue to be with you. May He continue to strengthen you. Let's gently recite Surah Al-Kawthar for our brother. May Allah preserve him and all our children, inshallah. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-Kawthar. Salli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Ameen. So inshallah, we'll call one of our fathers who will also giving us the translation of what my brother has just recited. And I have the honor to invite Brother Abdul Alim Olanriwaju. Over to you, brother. Yeah, Abdul Alim Olanriwaju, we need to make you a
so that you'll be able to unmute yourself. That's already. So that's all right. Yeah, and I'm looking for the 38. Okay. All right, let me make him a. Oh, okay. You are able to unmute yourself, right? Yeah, he's able to unmute himself. Oh, okay. Okay. I've been looking for the name. So we must do it. location. The angels called him while he was standing in prayer in Al-Mihrab. Allah gives you glad tidings of Yahya, confirming in the word from Allah. The creation of Isa, the word from Allah. Be, and he was. Noble, keeping away from sexual relations with women and prophet from among the righteous. He said, O my Lord, how can I have a son when I am very old, and thus my wife is barren? Allah said, thus Allah does what he wills. He said, O Allah, O my Lord, make a sign for me. Allah said, your sign is that you shall not speak to mankind for 3 days except with signals, and remember your Lord much by praising him again and again, and glorify him in the afternoon and in the morning. Ameen. Jazakumullah khairan. Thank you so much, Brother Abdul Alim. May Allah subhanahu wa ta'ala continue to be with you, continue to strengthen you. Let's just lay aside Surah Al-Kawthar for our brother. May Allah preserve him and all our children. Bismillahir Rahmanir Rahim. Inna ataynaka al-kawthar. Salli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Ameen. So, ibi tí a wí ládé yọ̀rọ̀ bù ṣe, eléyìí tí ó kàn ní sí náà ni kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti máa gbọ́ àwọn bàbá wa. Ojú ni wọ́n tí wọn kì í ṣe àìmọ̀ fún olóko wa ti bá wọn pàdé ní oníranran àwọn àyè. Bí àbágbàgbé wọn ti wà ní àwùjọ wa yìí náà ní kòpẹ́kòpẹ́ tí a sì gbádùn wọn. Ẹni tí mò ń kó kíkẹ́ ẹ̀rọ náà ni Alhaj Fadilatu Sheikh Muhammad Isa Akindele Salaudeen. Ohun tí wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀ lé lórí torí àsìkò mi ò ní fẹ́ máa ṣe atótónu oríṣiríṣi. Kókó tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí òun ni nípa ọ̀rọ̀ àwọn ẹ̀mí àìrí. Ayé tá a wà yìí, ayé tó pé gbèjè ni. Báwa ṣe ń lúwẹ̀ẹ́ káàkiri láyé tá à ń lọ tá à ń bọ̀ ní àwa adarí wọn. Bẹ́ẹ̀ làwọn ẹ̀mí kan náà tó ń ṣẹ̀mí tẹ́yẹ pé ojú bọ́ọ̀lù gíta gbé dání àlèmọ́ fi rí wọn. Àmọ́ wọ́n ń bẹ tàbí ṣùgbọ́n ò sí. Bí wọ́n bá ń bẹ ìyàwó wo ni mùsùlùmí gbọ́dọ̀ kọ sí wọn. Ọ̀nà wo la fi lè gbogbo ẹ̀ táàyàn kẹ́ǹkẹ́ǹ táàfin ní fẹsẹ̀ kọ nínú gbogbo àwọn ṣẹ̀yìn báyìí. Ilé làwọn àbáwọ̀ ọmọ yànnà náà fún wa ní àsìkò ìbò ń fi tọ̀wọ̀ àti àpọ́nlé pé àwọn ọlọ́lá wa Fadilatu Sheikh Dr. Muhammad Isa Akindele Salaudeen. Bàbá lọ́n járe pẹ́ o. Sheikh, okay, wọ́n ti unmute around. نعم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run ọba alágbára. Alhamdulillah. Ọba ọ̀gá ògo ọba àṣọ. Ọba sọ pé òun ni al-wahidul qahhar. Òun lọ́ba ẹyọ kan oṣù tí ò pé méjì, tí ò pé mẹ́ta, kò sí multiplicity fún Ọlọ́run, kò sí multiple gods, only one single God lání. Ọlọ́run ẹyọ kan oṣù ní ń bẹ. Òun sì ni ọba tí ń darí sánmà àti ilẹ̀. Nínú Suratul Baqarah Ọlọ́run wa ilahun wahidun la ilaha illa huwa ar-rahmanur rahim.
ma'budukum bihaqqin Ọlọ́run ọba yín ọba tó yẹ pé nìkan ló tọ́ láti máa jọ́sìn fún ilahun wahidun Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni la ilaha illa huwa ar-rahmanur rahim kò sí ẹnì kankan tí ìjọsìn tọ́ sí ju ònìkan ṣoṣo lọ òun ni ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run Ọlọ́run ọba aṣọ yìí ló dá wa ló dá gbogbo tí ń bẹ ní sánmà àti ilẹ̀ òun sì ni alágbára lórí gbogbo tí ń bẹ ní sánmà àti ilẹ̀ òun ni aláṣẹ lórí gbogbo tí ń bẹ ní sánmà àti ilẹ̀ ọwọ́ ẹ̀ ni àkóso gbogbo sánmà àti ilẹ̀ wà àwọn ẹ̀dá àtàná wa tò ní àtàwọn tí ń bọ̀ lọ́la òun lolùdá oṣù lálùdarí wa ọwọ́ rẹ̀ sì ń jánu gbogbo wa wà ọlọ́ọ̀bá aṣọ yìí adúpẹ́ lọ́dọ̀ ẹ̀kọ́ ló jíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam ọ̀rọ̀ ń ṣẹ́ sí wa ó ṣe ní òjíṣẹ́ ẹ̀kan yìí tí iṣẹ́ tọ́nà pé pérépéré tí ò sì fi ti iṣẹ́ náà kù sí gbogbo ohun tí ọmọ ẹ̀dẹ́nìyàn wá bùkátà sí láti mọ̀ nípa ọlọ́ọ̀bá adẹ́dá yìí lọ́lọ́run sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam èyí tá a mọ̀ rí ké nínú al-Qur'anul Karim èyí tá a mọ̀ rí nínú sunnah òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam ọ̀n bẹ nínú rẹ̀ ìkẹ́sì ọlọ́run kọ́mọ lọ́ba kọ́mọ bá ń rálẹ̀ àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn kan tẹ̀lé ọ̀nà náà tó má ti dijọ́ ọ̀kẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ìrọ̀lẹ́ yìí lọ́dọ̀ àwa ní Nàìjíríà tó jẹ́ àárọ̀ yìí lọ́dọ̀ yín ní US àti ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè míì lágbàáyé ìdánilẹ́kọ̀ọ́ yìí ní tó ti wáyé sẹ́fúrálì ní lọ́pọ̀lọpọ̀ àwọn ààyè torí ẹ̀ fi jẹ́ pé gbogbo ìgbà ni mo béèrè pé kí lẹ fẹ́ ká sọ̀rọ̀ yìí lórí mẹ́ gangan torí pé ní tó ti wáyé púpọ̀ ni àmọ́ nínú introduction tẹ́ ti ṣe pàápàá jùlọ tí àwọn imam wa Alhaji wa Abdulrahman Adesokan ṣe àti àwọn Alhaji wa Ibrahim tí wọ́n fẹ́ mẹ́nu bà fẹ́rẹ́ sí mọ́tàn náà fọ́rọ̀ lẹ̀ fún mi àti brother tó introduce ìjókòó yìí níbẹ̀rẹ̀ ó ti fún mi ní àwọn àmì pé àwọn tá à ń fẹ́ rè màá lọ síbi àwọn tá à ń fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ṣùgbọ́n tó láàsì ní kí n kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ lórí àwọn tí ẹni kí n sọ̀rọ̀ wọn àwọn ẹ̀dá kan bẹ tí Ọlọ́run dá tọ́lọ́run fún wa láǹfààní àti máa rí èmi àtẹ̀yìn ṣùgbọ́n tí ọ̀dá wa ní da kárí àwọn ẹ̀dá ìlà ń pè ní àlìjẹ́nnà singular name wọn ni mo sọ àlìjẹ́nnà àwọn àfáà sọ pé generic name gan ni pàápàá ló kó sínú gbogbo tí ń jẹ́ràn àlùjànnú ọkùnrin àbúbìnrin wọn mùmínì àbí kèfèrí wọn tí wọ́n ti sọ pé aṣ-ṣaitan àbí aṣ-ṣayatin wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ kèfèrí nínú wọn nù àwọn tó jẹ́ olùkọ́tọ̀ Ọlọ́run tí iṣẹ́ ẹbí jẹ́ iṣẹ́ pàtàkì tí wọ́n máa ń ṣe tí ìbàjẹ́ jẹ́ tí wọ́n mú ní ìbádà tí wọ́n sì kórìíra dáadáa wọ́n sì máa ń fara ní ẹni tó lọ máa fọn lágbára lórí ẹ̀ tó wá fẹ́ ṣe dáadáa wọ́n fara ní ń tàn lórí ẹ̀ láti kọjú kó omi pé kó ṣe nǹkan náà gẹ́gẹ́ bí màá sì mẹ́nu bà tó bá yá àlìjánnù ní plural jẹ́nnù àlìjẹ́nnù singular àlìjánnù plural gbólóhùn méjèèjì ní bẹ́ẹ̀nù Quran bí gbólóhùn ṣaitọ́nù sì wà nù Quran tí ṣayatínù náà wà nínú Al-Quran singular àti plural náà ni tí gbólóhùn Iblis ń bẹ nínú Al-Quran tó jẹ́ bàbá àwọn àgbà tó ṣẹ̀wọ̀n lẹ̀ nínú Suratul A'raf tí ṣe Quran chapter 7 verse 27 Ọlọ́run sọ fún àwọn àlùjànnú pé innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum aṣ-ṣaitọ́nù Iblis yarakum Ọlọ́run ló ń rí yín huwa wa qabiluhu òun àti gbogbo àwọn ọmọ rẹ̀ ọmọ ogun rẹ̀ min haythu la tarawnahum wọ́n rí yín níbi tẹ́yìn ò ti lè rí wọn àwọn láǹfààní sí ká máa rí wa àwọn láǹfààní sí ká wọ̀ rí wọn ó ti tẹ̀ ẹ́ káwọn díẹ̀ ni wọ́n máa ń rí wọn nígbà tí wọ́n bá wọ̀ yá àjà pẹ̀lú ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹni tí wọ́n bá fẹ́ fara hàn ọ́ fara pàmò dé téèyàn máa rí wọn nínú ilé tàbí kéèyàn rí wọn lójú ọ̀nà àbí kéèyàn pàdé wọn nínú àwọn ààyè tó ká sófo àtòríṣiṣẹ́ àwọn àyè tí wọ́n ń rí wọn ẹni tí wọ́n bá ń bájà ni wọ́n sábà rí wọn ọlọ́run fún ẹnìkan tí ìbá ṣe pé wọ́n bá wọ̀ yẹn làkàtì pẹ̀lú èèyàn kọ́ máa rí wọn nífẹ̀ẹ́ tètè kì í ṣe tọrọ ní bàmúsá yà Ọlọ́run àlùjẹ́nnù nínú èdè Lárúbáwá àwọn àáfàá ní wọ́n mú látara janna yajunnu ijtinana
ìṣtánà yẹ̀ṣtàjínà ìṣtìnàna kí nǹkan pamọ́ ìmánà ìṣtàtàrọ̀ nǹkan pamọ́ fún ojú láti rí ọ̀rọ̀nù fún yẹn láti rí gẹ́gẹ́ ọlọ́run náà sọ́nù suratul A'raf èyí náà yàrá kó wà wà kọ̀bílù mẹ́sìn látàrọ̀ náà ó ní yàtàwọn èèyàn rẹ̀ tẹ́lẹ̀ ò ti rí wọn so wọ́n ní ntọ́pamọ́ fún ojú láti rí ni afa Ahmad bin Taymiyyah rahimahullah ta'ala Sheikhul Islam nínú Majmu' Fatawa volume 19 wọn volume 19 Majmu' Fatawa wọn tọrọ jinnu pọ̀ sí àti volume 24 wọn Majmu' Fatawa volume 24 tọrọ jinnu pọ̀ nù náà pọ̀ wọ́n ní àlìjẹ́nù tá a bá fẹ́ júwe wọn nínú ẹ̀sìn èyí tí ń jẹ́ ẹni pé àwọn ẹ̀dá tọ́lọ́ ń dá látara iná àwọn ẹ̀dá tọ́lọ́ ń fi iná dá gẹ́gẹ́ bó ṣe fi erùpẹ̀ tá a fómi erùpọ̀ tó fi dá bàbá wa àgbà níbi Ádámù alayhi salatu wassalam bàbá àwọn èèyàn ọmọ àpárá adarí ọ̀run bẹ́ẹ̀ ló fi iná dá bàbá àgbà fáwọn àlùjànnú tí ń jẹ́ Iblis ó fi iná dá níbàámu sáwọn àyà Ọlọ́run tó pọ̀ nínú Al-Qur'anul Karim nínú Suratul Hijr tí ṣe Quran chapter 15 sura kẹẹ̀ẹ́dógún Quran verses 39 lọ síwájú Ọlọ́run sọ̀rọ̀ bí ó ṣe fi iná dá Ìbílísù nínú Suratul Rahman tí ṣe Quran chapter 55 pàápàá jùlọ láti àyà 11, 12, 13, 14, 15 Ọlọ́run sọ nípa bó ṣe fi iná dá wọn ẹ̀kẹ́ kan nínú àwọn àyà fún wa. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال يا إبليس ما لك ألا تكون مع الساجدين قال ألم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمأ مسنون قال فاخرج منها فإنك رجيم وإن عليك اللعنة إلى يوم الدين قال رب فأنظرني إلى يوم يبعثون قال فإنك من المنظرين. ìkan nínú àwọn àyà tó Ọlọ́run fi sọ̀rọ̀ rẹ̀ wọ́n bó tẹ̀ ẹ̀gbọ́n tí ké kọjá ní tèmi wá bùkátà sí. ولقد خلقنا الإنسان من صلصال من حمأ مسنون والجان خلقناه من قبل من نار السموم. táwa bùkátà sí ni òun dọ́mọ ẹ̀dẹ́ ní látàrí irúfẹ́ tá a fún mi rò pọ̀ tí ṣe bàbá àgbà níbi Ádámù alayhi salam òun dá àwọn àlùjànnú látara èjìjó náà tí ń jò gìrìgìrì pure iná lòun fi dá àwọn àlùjànnú ìyẹn ṣokùnfà tó fi jẹ́ pé nǹkan tó le tó burú ìmọ̀ ń tọ̀dọ̀ wọn wá torí tí wọ́n dá wọn látara rẹ̀ kì í ṣe ń tọ́ farasin kì í ṣe ń tọ́ rọrùn erùpẹ̀ ń tọ́ rọrùn pọ̀ ní orí tọ́pọ̀ sí máa jáde lára erùpẹ̀ ààrẹ làwọn èèyàn ti jáde gbogbo tá à ń jẹ lókè yẹ̀pẹ̀ náà ẹni ti jáde gbogbo tá à ń jẹ onú rẹ̀ ni omi sámà ń bọ́ sí tí ń rò pọ̀ mọ́ erùpẹ̀ ilẹ̀ tá a fẹ́ rí nǹkan jẹ iná ìsábà ṣèṣore ẹ ń bá fẹ́ fi iná sun nǹkan yóò gbé nǹkan tó fẹ́ dáná sun sínú apẹ inú kòkó onírin àbí kòkó alámà yóò àgbé lórí iná ní èyí rọrùn tá a bá mú iṣu tá a bá bò mójú àrò iná tí yóò sínú apẹ nǹkan kan tá a bá tètè máa yí sun yẹn padà yóò jò náà ni èèyàn rí nǹkan kan jẹ lára ẹ Ọlọ́run tọ́lá rẹ̀ ga ó ṣe àwọn àlùjànnú lẹ́yìn tó dá látara iná gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ fún wa ìyẹn jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi máa ń wáyé padà tọ̀dọ̀ wọn lára tí àwọn àáfàá wa ń sọ fún wa ni pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá jẹ́ ẹni ibú tí ìbá ṣẹni rí téèyàn bá jẹ́ èèyàn bú àwọn nǹkan bẹ téèyàn máa ń ṣe tá a fi máa ń fojú ẹni ibú mọ́ra tí ọ̀tá fi máa ń di ọ̀rẹ́ èèyàn lára ẹ̀ ni pé a máa súnmọ́ a máa tá lọ́rẹ a máa kí a máa gẹ̀ ẹ́ a máa bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ a máa bá lò pẹ̀lú ìṣọ́ra
yóò ṣe okùnfà kí yípadà dé níbi ọ̀tá tí ń bá wa ṣe kọ́dọ̀ rẹ̀ gẹ́gbọ́dọ̀ sí wínú sọ́tù fún Fussilat tí ṣe Quran chapter 41 tọ́lọ̀ ti sọ bẹ́ẹ̀ àyà 34 dé 35 àyà tọ́lọ̀ ń sọ yìí pé ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. ọlọ́ọ̀bá tọ́lá rẹ̀ ga ó ní dáadáa tàídá ẹ ṣe dọ́gba ẹ fi dáadáa tí ẹ dáa lọ ẹ máa ṣe dáadáa ṣe tí ń ṣẹ̀dá sí ẹ má fi ṣẹ̀san pẹ̀lú aburú dáadáa ní kẹ́yìn ó fi ṣẹ̀san ẹni tó jẹ́ ọ̀tá tó gbóná fún yín tẹ́lẹ̀ yóò di ọ̀rẹ́ ayò ní nípasẹ̀ pé ẹ ṣe dáadáa sí tọmọ ẹ̀dẹ́ ènìyàn àlùjànnú kò sí tí ọba bá yàn sọ̀tá tí ó bá mú yàn ní ọ̀tá tó bá fẹ́ ṣèyàn lọ́sẹ̀ kò sí nǹkan dáadáa kankan tá a lè sọ fún tó lè tẹ́ lọ́rùn àwọn ọgbà ìtẹ́lọ́rùn pẹ̀lú pé ẹ ṣe nǹkan tó dáa sí mi ọ ń bẹ lára èèyàn ọ ń sọ fún yàn pé ìwọ lágbájá yìí wọn gbẹ̀mí rẹ o wọn fòpin ẹ̀mí rẹ tú o lọ kó sẹ́nu ọkọ̀ tí ń bọ̀ yẹn bẹ́ẹ̀ lẹ́yìn àtòbí ọ́fíìsì àti sálẹ̀ bẹ́ẹ̀ sínú odò ẹ kò sí tí ó ṣẹlẹ̀ ìyàwó sọ pé dàkùnjọ ṣàánú mi ọlọ́run ní bínú sí ọlọ́run jẹ́ ó ń yà ọlọ́run jẹ́ wọn ní ìdábù fi mí lẹ̀ mo dààmú mi mọ́ àlọ́ ọ̀ràn wọn ẹ̀bẹ̀ ọ̀ràn wọn yín fún ọ lówó yín fún ọ lásọ ọ̀ràn wọn ẹ̀ta lọ́rẹ̀ kọ́ gbọ́ rẹ kọ́ máa lọ ọ̀ràn wọn ìyẹn ló fi jẹ́ pé ọlọ́ọ̀bá tọ́lá rẹ̀ ga ọ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa nínú Al-Qur'anul Karim kí làá ṣe tá a fi ti ọ̀tá tó gbóná jẹjẹ yìí lọ kó lọ́dọ̀ wa torí ọlọ́run tọ́lá rẹ̀ ga ò fi ìdọ́ta àwọn pamọ́ fún wa nínú Suratul Baqarah Quran chapter 2 verse 208 ọlọ́run yá ayọ́ alladhina amanu. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ọlọ́run ní èṣù tó fojú hàn ọ̀tá tó fojú hàn ní èṣù jẹ́ fún yín ọ̀tá tó fojú hàn naked enemy ní èṣù jẹ́ fún yín kì í ṣe ọ̀tá tó pamọ́ ìwọ̀n ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga òun lẹ́mọ̀ bẹ̀ lórí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ abáṣì sọ bẹ́ẹ̀ o Suratu Fatir ṣe Quran chapter 35 verse 6 rẹ̀ owúrò ẹ̀ bẹ́ẹ̀ náà nínú Suratu Yusuf Quran chapter 12 verse 5 rẹ̀ owú bẹ́ẹ̀ náà sefrale náà àwọn abáṣì sọ Quran lọ́lọ́ ti sọ bẹ́ẹ̀ pé ọ̀tá lè sùn jẹ́ fún yín nínú Suratul Kahf Quran chapter 18 verse 50 ọ̀sọ̀ bẹ́ẹ̀ náà àwọn abáṣì sáwà rẹpẹtẹ tọ́lọ̀ fi sọ ẹni tó jẹ́ ọ̀tá yìí tá a bá fẹ́ tí ọ̀tá yìí lọ́kí là á ṣe tí ọ̀tá yìí ò fi ní rí wa mú tí ò ní rí wa ṣe léṣe àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí ká lọ dìbò sọ yìí pé ẹni tí ò tí ì ní problems wọn ni o àwa tọ́lọ̀ ń là tọ́lọ̀ ò jẹ́ wọ́n tí attack tá a tí ì ní sòrò pẹ̀lú pé jínú fìtì náà wá àwọn tí mo fẹ́ sọ yìí ká lọ dún ní màá àwọn tó bá ti ní problem tí wọ́n ń fún wọn ní attack wọ́n ti wà lára wọn wọ́n ti ń wọnú ilé èèyàn wọ́n ti ń dáre èèyàn wọ́n ń wọlé wọ́n ń jáde lára èèyàn wọ́n ń wánú ilé wa wọ́n ń jáde wọ́n ń kó àlójú ọ̀nà wọ́n ń fi tiran lórí èrè àwọn nǹkan tá a ṣe ọ̀tọ̀ ní o àmọ́ prevention is better than cure àwọn lábá ní al-wiqayatu khayrun min al-ilaj ká ní prevention kọ́ ló ń dáàbò wá káburú mọ́ ṣẹlẹ̀ sí wa ọwọ́ preferable than káburú ṣe wá tán lọ ká máa wá kí ọ torí ó fi jẹ́ pé gbogbo àtàkì èdè àtàkì jane àwọn tí mo fẹ́ sọ ìkádìí mo sọ pàtàkì pọ̀ nǹkan àkọ́kọ́ òun ni ká máa sábà ṣe a'udhu billahi minash shaitonir rajim àtàwùdù ìsàdì ọlọ́run kó lọ́dọ̀ èṣù kájọ jẹ́ nǹkan pàtàkì pọ̀ lọ́dọ̀ wa ọlọ́run tó rẹ̀ ganu Suratu Fussilat tí ṣe Quran chapter 41 verse 36 ọlọ́run sọ báyìí wípé وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله
إنه هو السميع العليم. Ọlọ́run tọ́lá rẹ̀ ga ọjọ́ a máa mọ̀ yí pé tí ròyìnròyìn èṣù àtàkì èṣù tá a bá ti ń rí i pé ó fẹ́ wá bá wa èṣù fẹ́ gbórí wa kó bí tọ́lọ́ ń fẹ́ lọ síbi tọ́lọ́ ọ̀fẹ́ ẹ sáde èmi Ọlọ́run lónìí táwa nínú rẹ̀ àtàkì àlùjànnú ló pọ̀ fọmọ ẹ̀dẹ́ ènìyàn púpọ̀ jù tàná lọ nítorí pásìkò táwa yìí mọ́ ni wa lẹ̀ táàkọ́ aláìwá lẹ̀ ìkìláṣù lẹ̀ tàwákùrù àlàlá ilẹ̀ oríṣi nǹkan lọ́lẹ̀ lára wa àwa asúmọ́ àwọn innovations bídíà àrùn bídà asúmọ́ púpọ̀ lásìkò tá a wà yìí bọ́ọ̀mù yẹn ṣe jẹjọ pọ̀ nísìn nínú ẹbọ ìmú nǹkan mímọ́ Ọlọ́run ti tàná lọ lásìkò tá a wà nínú rẹ̀ ìyẹn jẹ́ kí àtàkì jínù náà pọ̀ lásìkò tá a wà lórí ayé a'udhu billahi minash shaitani rajim pàtàkì pọ̀ ní tèmi àtẹ̀yìn gbọ́dọ̀ máa ṣe kan ní Suratul A'raf Quran chapter 7 ní Suratul A'raf verse 16 àti 17 rẹ̀ Ọlọ́run tó ẹ̀gá sọ báyìí pé. قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. Ọlọ́run nítorí pé èrè èṣù sọ fún Ọlọ́run nínú ọ̀rọ̀ tó Ọlọ́run sọ fún àwọn ọ̀rọ̀ nípa níta dé ní ìsìn tó ti sọ mí lórí ibú tó ti dẹni àánú pẹ̀lú pé Ọlọ́run ti bínú sóhun. Gbogbo ọ̀nà tí àwọn ẹ̀dá ọgbà ṣe tiẹ̀ tí wọ́n fi rí ọ̀nà rẹ̀ lòun ó máa dúró dé lójú ọ̀nà wọn ò ní jẹ́ wọn ó rí ṣe o òun ọkọ̀ dé ò ní jẹ́ wọn ó rí ọ̀sìn o. Ẹ sì rí i pé nínú àwọn àmì tá a fi máa mọ̀ pé wàhálà ń bẹ fún yàn ìkànnì ní kéèyàn fẹ́ kírun kó sófin àti ríran kí kéèyàn fẹ́ ké Kùránì káwọn ọmọ ṣe é ké mọ́ ká fẹ́ sálọ àlákàlọ̀ ọmọ ṣe é ṣe èyí ó ti mọ̀ pé kọ̀dídá kálá àlìjìn èṣù ti dé sọ́dọ̀ èèyàn ó ti dé tó ṣe èèyàn bí ọba tí wàhálà ṣe é ṣe ni táwọn kan bá ti ń ṣẹlẹ̀ òun ó di àwọn èèyàn lọ́wọ́ níjẹ́ wọ́n rí ọ̀sìn ìkànnì tó ń ṣe fún àná òun gba owó ọ̀tún òun gba owó òsì òun gba iwájú òun gba ẹ̀yìn ìrí ọlọ́ọ̀bà ò ní rí ọ̀pọ̀ àwọn ẹ̀dá rẹ lẹ́ni tó rí ẹni tí ó mọ̀ rí Ọlọ́run lọ́lọ́run bí ní pé wọ́n mọ̀ jọ́sìn fún ọmọ fọpẹ́ fún ọ òun darí wọn sójú ọ̀nà tó ọ̀fẹ́ ni Ọlọ́run sì sọ̀rọ̀ pé ojú ọ̀nà wọn ọlọ́ọ̀bà téèyàn tó ti fi rí yọ náà ojú ọ̀nà ìrí òsò ní rí dí lọ́dọ̀ àwọn tó jẹ́ ní eré àwọn tí wọ́n jẹ́ ní tọ́ pé wọ́n ń sin ọlọ́ọ̀bà sincerely tí ì sórí àwọn àtẹ́pẹ́ tẹ̀mítẹ̀mí ni Ọlọ́run ni wọ́n gbàgbọ́ Ọlọ́run ni wọ́n ń jọ́sìn fún tẹ̀mítẹ̀mí ò ní rí wọn dí lọ́wọ́ o ò rí ẹsẹ̀ lọ́dọ̀ wọn àwọn fásitì sáàpọ̀nù Quran tọ́lọ́ fi ń sọdún ẹ̀ kí n má bàa gbàsìkò tọ́pọ̀ èèkan nínú tí mùsùlùmí ó dùn ní má òun ni ká máa ṣe a'udhu billahi minash shaitanir rajim gbólóhùn yẹn tẹ́ bá wò ní Suratul Nahl ti ṣe Quran chapter 16 sura kẹrìndínlógún Quran aya verses 98 and 99 àárí pé náà lọ́lọ́run tó tọ́ka sí ó yẹ kí. وإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم إنه ليس له سلطان على الذين آمنوا وعلى ربهم يتوكلون. Ọlọ́run ní gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ kí Al-Qur'anul Karim yẹn ṣe a'udhu billahi minash shaitanir rajim. Èṣù tẹ́ ń wò ní Ọlọ́run ní òní lágbára lórí àwọn tó jó gbàgbọ́ òdodo àtàwọn tó ń gbára lóhun Ọlọ́run ọba nìkan. Al-iman wa tawakkul nù. Ìgbàgbọ́ òdodo lọ Ọlọ́run àti kéèyàn repost confidence in Allah. Ká má gbẹ́kẹ̀lé lómi yàtọ̀ sọ́lọ́run tawakkulu. Tẹ́ ẹ bá ti lé ní pẹ́rẹ́ báyẹn bẹ̀ lọ́wọ́ Èṣù. Ká tẹ̀wájú. Ẹlẹ́ẹ̀kejì ó ní at-tasmiya. Gbólóhùn bismillah kọ́lá bí ojú báyẹn lọ bismillah níbẹ̀rẹ̀ gbogbo tá a bá fẹ́ ṣe pàtàkì lọ́jẹ́ fún yẹn láti bọ́ lọ́wọ́ Èṣù àwọn àlùjànnú tá a bá fẹ́ jẹun ká ṣe bismillah tá a bá fẹ́ mumi ká ṣe bismillah tá a bá fẹ́ wọnú ilé wa ká ṣe bismillah tá a bá fẹ́ wọlé ẹ̀gbẹ́ inú àwọn àdúrà tá a kà bismillah wà nínú ẹ̀ ká tó gbé ẹsẹ̀ sí wọnú ilé ẹ̀gbẹ́ bismillah wà láǹtà wù lẹ́nu ọ̀nà ká tó wọlé
tá a bá ti lè máa ṣe bísímìláì ní bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ṣẹlẹ̀ ní a ṣe bísímìláì nù ẹ̀ èso ò ní lágbára lórí wa mọ́ torí pé ní hadisi Jábìr ọmọ Abdullahi gbà wá tọ́lọ́ bá kó bá yọ ní sí bàbá àtọ́mọ nínú hadisi Sahih Muslim hadisi 2018 látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam olóńgbò tá à ń sọ pé dakhala rajulu baytahu tí èèyàn bá wọnú ilé rẹ̀ tó bá ṣe bísímìláì gbà tí ó wọlé ó tó fẹ́ jẹun tó ṣe bísímìláì ṣèyítọ́nù ó sọ fáwọn ọmọ rẹ̀ pé la asha lakum wala mabit ilé kẹwàá yìí kò sóúnjẹ fún ẹ lérí nǹkan jẹ ń bẹ o ẹ sì lè rí ibẹ̀ sùn ẹ jáde kí ni ó mú èṣù jáde kó nu léhùn bísímìláì tàwí ká tó wọlé bísímìláì tàwí ká tó bẹ̀rẹ̀ oúnjẹ yóò mú èṣù jáde kó nu lé fún wa wọn ò ní bá wa ṣe àánú oúnjẹ wa gbà bá fẹ́ jẹ wọn ò sì ní bá wa sọ nu léhùn kan bísímìláì ni kò jù bẹ́ẹ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ewì fàpèjúwe inú súnà níbi sallallahu alaihi wasallam téèyàn bá fẹ́ wọlé inú kánú àdúrà wọn pé bísímìláì wàlájínà kí ló wí tẹ̀lé bísímìláì kharajna wa ala rabbina tawakkalna bísímìláì wàlájínà bísímìláì kharajna wa ala rabbina tawakkalna lórúkọ Ọlọ́run la fi ń wọlé lórúkọ Ọlọ́run la fi ń jáde ọlọ́ọ̀bá wa lágbára lé bísímìláì wà láǹtàwì inú létí ìdẹ́kí sọ bá wa gbélé tí ò ní jẹ́ wọn mọ̀ súnú lé wa bísímìláì láàwì ń bẹ̀rẹ̀ jíjẹ mímu tí ò ní jẹ́ wọn bá jẹ́nu oúnjẹ wa ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí fi ilẹ̀ àwọn pa ní àtàkì jìn àní àtàkì àlùjànnà àní àtàkì àlùjànnà nígbà tá a bá ti ṣe ń tọ́nà àtòjíṣẹ́ sallallahu alaihi wasallam ní àṣẹ àtàkì ọmọ wà ní. Abdullahi ibn Abbas radiyallahu anhuma ó ní ànábì kíkí àti gan Ọlọ́run kó lọ máa lọ sọ yìí pé idha arada ahadukum an ya'tiya ahla faqal bismillah allahumma jannibna ash-shaytana wa jannib ash-shaytana ma razaqtana tẹ́nìkan ní bá fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀ ọkọ àti ìyàwó fẹ́ súnmọ́ ìfẹ́ tẹ́tọ̀ wá sọ pé bismillah allahumma jannibna ash-shaytana ìrí ọlọ́ọ̀bá ò gbé àjẹrẹ sí èso wa jannib ash-shaytana ma razaqtana gbésù jìnnà sí tó ṣe fún àníbi ìbálòpọ̀ yìí gbésù jìnnà sí ànábì sallallahu alaihi wasallam ó tọrọ ọmọ yẹn fún ẹ lọ́mọ látara ìbálòpọ̀ yẹn èso ní lágbára lórí ọmọ yẹn kò ní fagbúrú kọmọ náà sallallahu alaihi wasallam ìyẹn já mọ̀ pé bísímìlá pàtàkì lọ jẹ́ torí pé kò sásìkò púpọ̀ fún lẹ́jọ́ yìí káàdì mú sọ ìkànnì ọ̀nà tá a máa ṣe ẹlẹ́ẹ̀kẹta òní kíké suratul falaq àti suratul nas lọ́pọ̀lọpọ̀ ìgbà suratul falaq suratul nas lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ké sọ méjèèjì nígbà bá fẹ́ sùn lálẹ́ mò ń bá ṣàlàyé lórí ẹ̀ a máa ké lẹ́yìn àwọn ìrun wákàtí 5 tàbá ti ń kírun tán a ké lásìkò tó bá rẹ̀ wá tó bá rẹ̀ ara ká máa ké àtàwọn tó jọ lọ nínú súnà níbi sallallahu alaihi wasallam orí tá a bá fẹ́ sùn lálẹ́ ká jókòó létí ibùsùn wa ká fi atẹ́gùn sọ́wọ́ wa atẹ́gùn lè jẹ́ atẹ́gùn lásán tí ò ní tọ́nú ó lè ní tọ́nú ó depend lórí dialect arábíkì tí wọ́n lò torí pé àwọn àfa máa ń ṣàlàyé dialect yẹn tí wọ́n bá sọ pé náfàfù àti náfàfù àwọn kan sọ pé atẹ́gùn lásán tí ò ní tọ́nú ni àwọn kan sọ pé atẹ́gùn tó ní tọ́nú ni ó depend ìjásí ni àbí ilẹ̀ sham èyí kí torí ọjẹ́ ń bẹ̀. almuhimu a fi atẹ́gùn sọ́wọ́ a kì í suratul ikhlas kan kúlú Allahu ahad Quran chapter 112 kúlú a'udhu bi rabbil falaq Quran chapter 113 kúlú a'udhu bi rabbin nas Quran chapter 114 a kì í kọ́ kẹsà tẹ̀lé wọn a fọ yẹn lọ orí ojú wa lọ lẹ́bi tọ́lọ́ bá ní kọ́ wọ́dé lára wa a ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì a fi atẹ́gùn àtọ́kẹ́ wọn a fi rárá a ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì tá a kì í èsù kankan ní lọ́dọ̀ yẹn tí lè fi mọ́ èyí ó sùn pẹ̀lú fọkànbalẹ̀ nínú Ọlọ́run ni Ọlọ́run sọ yẹn títí lè fi mọ́ ni èsù kankan ní lọ́dọ̀ wa àtàkì jínú kankan ní bá a lójú ọ̀run àfi tá a bá ṣe o àfi tá a bá ṣe Ọlọ́run kò san àwọn àfa wa lẹ́sàn-án rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní máa ń sọ lórí ẹ̀ ṣùgbọ́n ìfẹ́ yà lọ bẹ́ẹ̀ náà ni tá a bá kírun tán gbogbo ìrun wákàtí 5 inú tó jẹ́ súnà níbi sallallahu alaihi wasallam àti gbọ́dọ̀ put into practice tá a gbọ́dọ̀ máa lò tá a bá ń wá ẹ̀san rí lọ́dọ̀ Ọlọ́run tá à ń wojú rí Ọlọ́run tá à ń wá protection from jinn tá à ń wá ìdáàbò látọ̀dọ̀ àwọn jinn náà
ìkànnì tá a máa ṣe lẹ́yìn ìrun ọ̀nà yẹn wákàtí 5 oníkàkí ayatul kursi kan kákìlú kúlú Allah ahad kúlú a'udhu bi rabbil falaq kúlú a'udhu bi rabbin nas lẹ́yìn ìrun méjì subuh àti maghrib kursi yẹ kan àmì mẹ́tẹ̀ẹ̀ta tó kù 3 times láàkè mẹ́ta ni àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó kù zuhuri asri àti isha ẹyọ kọ̀ọ̀kan láàgẹ̀dẹ̀lẹ̀ ẹyọ kọ̀ọ̀kan ni kò sẹ́ni kan tí ó ké tọ́lọ̀ ní sábẹ́ dhimma rẹ̀ abẹ́ ààbò rẹ̀ ìsọ rẹ̀ tí èdèrún mi ọlọ́mọdé àbòbò yẹn tí èdèrún mi àtọ̀kẹ́ nínú mi yóò tó dábò àdérún mi so ọmọ ìgbẹ́ continually láàmú wà lábẹ́ protection ọlọ́run ní wọn bá gbà tá a bá ti fi ntí Islam ní kébì àtẹ̀yìn ó ṣe tá a bá ti fi ilẹ̀ kí n dá dúró ní sókè bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin òun náà ní kíkẹ́ ayatul kursi kíkẹ́ ayatul kursi gbogbo ara ti mọ pàtàkì rẹ̀ pé lẹ́yìn gbogbo wákàtí 5 ó wà lára ń táàkì lẹ́yìn bàbá parí ìrun tán kùrìsí mbẹ́mbẹ́ ìyẹn ò ní èméjì inú kùrìsí yìí iṣẹ́ rẹ̀ wá kọjá ọ̀rọ̀ ọ̀run wákàtí 5 nìkan àákè lálẹ́ gbà bá fẹ̀gbẹ́ lórí ibùsùn wọn náà tá a fẹ́ sùn àákè suratul Fatiha bàbá fẹ̀gbẹ́ lórí ibùsùn tán àákè ayatul kursi yìí kan àákè amana rasul kan àtàwọn suwaru míì ó ti pè lórí ntàfẹ́ ṣe ntọ́wà general Fatiha kursi yìí amana rasul qul ya ayyuhal kafirun qul Allahu ahad qul ya ayyuhal kafirun Quran chapter 109 àti qul Allahu ahad Quran chapter 112 Fatiha kursi amana rasul Quran chapter 2 verse 285 and 286 Suratul Kafirun àti Suratul Ikhlas àákì kọ̀ọ̀kan rẹ̀ lórí ibùsùn wa táwa ti fẹ̀ bẹ́ẹ̀ líbẹ̀dì lálẹ́ ká tó máa ká gbogbo àwọn àdúrà míì tó wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ìyẹn wà ní tá a máa ké nínú àdìsí mẹ́nu Sahih Bukhari tó gbajúgbajà gbogbo aláti gbádìí severally lẹ́nu àwọn àfáà torí àwọn èèyàn máa ń kó tiẹ̀ púpọ̀ náà bá ti ń sọ̀rọ̀ àlùjànnú àti wọ́n lọ́wọ́ sí máa ń dáàbò bóyá pẹ̀lú ayatul kursi hadith 5010 ní Sahih Bukhari nínú an-Nasa'i fil Kubra nínú àdìsí Sunan an-Nasa'i al-Kubra hadith 1075 lọ́wọ́ àdìsí Abu Hurairah ní kọ́lọ̀ yọdún sí tí Ànábì sallallahu alaihi wasallam fi sọ zakatul fitr jákà táwọn èèyàn ń yọ níparí ààwẹ̀ Ànábì fi sọ kọ́ máa sọ tí àlùjànnú kan wá lóru láti wá bùjẹ́ ń bẹ̀ ọwọ́ wa bu oúnjẹ jẹ́ inú oúnjẹ tán dájọ́ tábùrẹ́ a sì gbà lọ́rùn ọwọ́ mú rírí fètètè nu ó rírí fètètè ó sì di lọ́rùn ọmọ wọ́n mú báyìí ó lè ní ọ́ ó ní bẹ́ẹ̀ ni bùkátà ló gbé òǹdè ebi ń pa òun pa àwọn ará ilé onídìí oúnjẹ ló ń fi wá tọ́ bá fọ́ ilé òní padà wá jọ́ mi mà torí tọ́ lọ́hùn fàṣánù fòun lẹ̀ arákùnrin sì fi lẹ̀ nígbà alẹ́ bá níbi àṣà sọ pé ẹni tó mú lóru kí ni tó wí tó fi fi lẹ̀ ọ́ sàlàyé fáníbi ọ̀sọ̀là torí kọ́ bá àgùn ló jẹ́ ní mọ́sọ́tìn rẹ̀ alẹ́ kejì arákùnrin tó padà wá àbúrò yà tó dì mú lónìí wò ní fi ọlẹ̀ ó mú ọdíwájú àníbi sọ̀rọ̀ ọ̀sọ̀là wò ó sọ ọmọ kò mọ́ sásì gbogbo ayé ọmọ kò lè ní ọ ó tún bí àbúrò yà tó fi ilẹ̀ kọ́ lọ́ọ́ yọnu sàbúrò yà rà ọ̀padà àlejò kẹta àbúrò yà dì mú èwọ̀n ní gbẹ̀bẹ̀ lónìí nígbòrí pé ẹ̀bẹ̀ ọ̀fẹ́ tà ọsọ fábúrò yà tó ọba ìfowónlẹ̀ wọn kọ ní nǹkan kan tó ṣe tọ́ tí wọ́n fi ọ̀sọ̀ nǹkan báyìí tọ́ mọ́ kí tó àti ké tó lè kankan òní dọ́dọ̀ rẹ̀ àlùjànnú ní àbẹ́yẹ̀ wọ̀nyí débi nǹkan wọn ni kí ni nǹkan náà ní Allahu la ilaha illa huwal hayyul qayyum dé parí Quran chapter 2 verse 255 àbúrò yà bá filẹ̀ rọ́ọ̀dì aláàánú ìgbó dídárò àníbi ni ẹni tó mú lóru kí ló tó wí tó fi filẹ̀ àbúrò yà sọ àdàbí di fálùbí ọ̀sán àníbi ni tó sọ òdodo ni sọdakọ wọ́wọ́ ká dùn òdodo ni tó sọ pété ìbá kékeré sí àlùjànnú kan kò ní débi nǹkan yẹn àmọ́ òkúrọ̀ rẹ̀ ni tó sọ̀rọ̀ gangan fún rẹ̀ kì í sọ lódodo èèyàn àmọ́ tó sọ sínú àmọ́rí òdodo náà rò òkúrọ̀ náà bọ́ bí àwọn náà ṣe máa ń tọrẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan òkúrọ̀ ni ó àmọ́ tó sọ yìí òdodo ni ìyẹn tó lẹ́rìí pé ayatul kursi wà lára tí máa ń fa ààbò ọlọ́run protection ọlọ́run kó lọ́dọ̀ àwọn àlùjànnú tó sì lè dáàbò bo nǹkan ní wa kó lọ́dọ̀ àwọn àlùjànnú kábàǹkè káàdì yẹn mú sọ́wọ́ ẹlẹ́ẹ̀karùn-ún ó ní amana rasul àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara ìyẹn ò ní ti kálujọ́ tó pọ̀ nù torí nínú àwọn hadith Ànábì sallallahu alaihi wasallam àti rí kà nínú àwọn hadith tánibí sọ pé ń bá kí àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara lálẹ́ ọjọ́ kan kafatahu min kulli shay
àyà méjèèjì ó tó ń tọ̀ ń kó mi gbogbo nǹkan pátá láyà méjèèjì ó tó wá ń bẹ̀. So táwọn afáà máa ń sọ̀rọ̀ orí ẹ̀ pé ṣé yóò tó wá mi kìyàmù léèlì náà page 358 ṣé yóò tó wá mi kìyàmù léèlì ṣé yóò tó wá mi nǹkan báyìí ṣé yóò tó wá mi nǹkan báyìí. Ànábì sọ̀rọ̀ àṣà ń gbé wá ní ọ̀rọ̀ gbogbogbò pé àwa bùkátà sí àmọ́nà rọ̀ṣùlù kéké púpọ̀ pàápàá jùlọ lálẹ́ ńgbà tá a bá fẹ́ sùn àbá ké lálẹ́ àgbàládá tọ̀pọ̀ rẹpẹtẹ kí n má wọnú ọgbà rẹ̀ lọ a sì rí ìsọ ọlọ́run àbọ̀ ọlọ́run lórí níta torí ẹ̀kẹ́. Ẹlẹ́ẹ̀kẹfà òní kíké sọ́ọ̀tù Bákọ́rọ̀ once in every 3 days once in every 3 days. Sọ́ọ̀tù Bákọ́rọ̀ either we recite it or we listen to the recitation of it. Inú ká ké fúnra wa inú ká gbọ́ ní tí wọ́n ti record síbi kan ká play ẹnu ilé wa. Ilé tí wọ́n bá ti ń play sọ́ọ̀tù Bákọ́rọ̀ àbí wọ́n ti ń ké sọ́ọ̀tù Bákọ́rọ̀ lẹ́ẹ̀kan lọ́jọ́ mẹ́ta àlùjànnú ò ní wọlé òun. Gbogbo tí wọ́n sọ gẹ́gẹ́ bí mo sì sọ bẹ̀rẹ̀ kí n tó máa sọ wọ́n kì í ṣe ilé tí wọ́n ti wà already o là ń sọ yìí o. Ilé tí wọ́n ti wà lọ́wọ́ sẹpẹ́sẹpẹ́ nǹkan míì láàṣẹ tí ó mọ̀ jáde. Ilé tí wọ́n ti wọ̀ tá a bá ti ń ṣe wọ́n lè wọ̀ bí ìnílẹ̀ ìtara wà kú wá tèmi. Ilé tí wọ́n ti wọ̀ tá a bá ṣe wọ́n lè wọ̀ tá a bá ti wọ́n lé kan àwọn nǹkan míì bẹ̀ tá a ṣe lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀keje òun ni ká jẹ́ kí àzìkárì wa kó pọ̀ àzìkárì yìí bí àtẹ̀yìn ká jẹ́ kó pọ̀ ká máa ṣèrántí Ọlọ́run púpọ̀. Ẹni tí bá ń ṣèrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ó ti wà lábẹ́ ààbò àti sọ Ọlọ́run. Àwọn àáfàá wa nínú àwọn tírà wọn àáfàá Ibn Taymiyyah rahimahullahu ta'ala nínú Majmu' Fatawa volume 24 wọn àáfàá yìí kan náà ní volume 10 Majmu' Fatawa ilmu suluk mujalladu ilmi suluk níbi tá ti ń sọ̀rọ̀ nípa àwọn téèyàn máa ń ṣe káàfin rí ọ̀nà Ọlọ́run láyàtà lùfẹ́àmà. Wọ́n sọ̀rọ̀ extensively lórí orí tí mẹ́fà àzìkárì. Bẹ́ẹ̀ náà lọ́mọ aké wọn Ibn Qayyim al-Jawziyya rahimahullahu ta'ala nínú àwọn tírà àwọn tó pọ̀ al-Wabil as-Sayyib al-Wabil as-Sayyib tírà àzìkárì Imam Ibn Qayyim nù. Wọ́n láwọn tírà míì débi Ighathathul Lahfan min Masayidi Shaytan tí àyẹn pàtàkì pọ̀ lórí ọ̀rọ̀ àwọn àlùjànnú àti ń tá a lè ṣe láti bọ́ lọ́wọ́ wọn. Nínú àwọn ntí àníbi sọ̀rọ̀ àṣà sọ fún àǹkà àzìkárì níbàámu sáwọn àyà Ọlọ́run tí ń bẹnu Al-Qur'anul Karim èyí tèmi àtẹ̀yìn náà mọ̀ púpọ̀ wípé àzìkárì iṣẹ́ rẹ̀ iṣẹ́ tọ́pọ̀ ni. Ọlọ́run ní kéèyàn ṣe àzìkárì á ṣe nínú ọ̀run á ṣe àzìkárì tá a bá dojú ogun ẹ̀sìn tá a bá wà láṣẹ ọlọ́gẹ́bí náà ṣùgbọ́n Suratul Anfal verses 46, 47, 48 Quran chapter 8 àzìkárì lójú ogun Ọlọ́run rẹkọmẹ́ndì ẹ̀ láti ní sọpọ́ọ̀tì Ọlọ́run láti borí ọ̀tá Ọlọ́run rẹkọmẹ́ndì ẹ̀ ní àtẹ̀yìn náà nídìí ẹ̀ pọ̀. Níjọ́ Jímọ̀ Ọlọ́run tẹ bá kiri Jímọ̀ ta fantastic fil ardi wabtaghu min fadlillah wadhkurullaha kathiran la'allakum tuflihun nínú sọ́ọ̀tù Jumu'ah Quran chapter 62 níparí rẹ̀. Ẹ bá kiri Jímọ̀ tẹ fọ́ káàkiri ilé ayé ẹ máa wó orí èmi Ọlọ́run ká ẹ máa retí mi Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ kẹ́ ẹ bá lè jèrè. Ó rẹ̀ pé àzìkárì orí rẹ̀ rẹpẹtẹ ní nǹkan mọ́ àpèjú ẹjẹ́ ẹ̀ wá ni. Nínú hadithi kan èyí jẹ́ fi sọ fún wa nípa àzìkárì tí àbúrò rẹ̀ gbà ọ̀kọ́ ló ń yọnu sí. Nínú Sahih Bukhari àti 6403 Sahih Bukhari àti 6403 nínú Sahih Muslim àti 2691 hadithi ànábì kíkẹ́ àti Ọlọ́run kó lọ bá ọlọ́ni kẹ́ tó wá wí la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir 100. Inú oore tí ó rí ọ̀dọ̀ Ọlọ́run pé yọjà ìsàlẹ̀ mina shaytan hatta yumsi. Ẹ ń bá wí láàárọ̀ Ọlọ́run dáàbòbò kó lọ́wọ́ èṣù tí ìdásálẹ̀ ni. Ẹ ń bá wí lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ Ọlọ́run dáàbòbò kó lọ́wọ́ èṣù tí ìdárọ̀ ọjọ́ kejì ni. Tó rẹ̀ yí pé àzìkárì ń bẹ nínú tó pàtàkì pọ̀ tọ́lọ́ fi máa ń ṣe ààbò fún ẹ̀dá kó lọ́wọ́ àwọn nǹkan aburú. Lára nǹkan tí mùsùlùmí tí ó máa ṣe òun náà ni pé gbogbo ìgbà
tá bá ti ń dé àwọn ààyè kan tí í ṣe lé wa a lọ sọ́fíìsì wa a lọ síbi business wa a lọ sí company kan a lọ sí station lọ sí ilé ẹnìkan tá bá ti ń wo bí tá a lọ yẹn ká ṣe a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa tá bá ti ń ṣe aburú kankan àlùjànnú ní abẹ́dá kankan bẹ́ẹ̀ náà àwọn èèyàn táburú wọn kàn wá mẹ́ta ikú ní òsì. Àdìsẹ́ mẹ́nu Sahih Muslim àdìs 2708 nínú Muslim. Lára àwọn ìlànà àníbi ọ̀sán tá a fi là lọ́wọ́ èso ọ̀rọ̀ pẹ̀lẹ́kẹ́ni tẹ́ bá ń yán lọ́rì ẹ̀fọ́ bu ẹnu tẹ́ bá ń yán ẹ má lanú lẹ̀ láì fọ́ bò. Torí pé àníbi ọ̀sán sọ pé tá a bá lanú lẹ̀ tá a bá ń yán àlùjànnú lè kú sí aláìnú nípasẹ̀ pé aláìnú lẹ̀ hùn. Àdìsẹ́ Sahih Muslim ni àdìs 2995 nínú Sahih Muslim. Lára àwọn nǹkan tí ó ń jẹ́ ààbò fún yàn tọ́lọ́ fi máa ń láì níbi aburú àwọn àlùjànnú òun ni ìrun pípé wà. Ìrun pípé tí mo fẹ́ sọ yìí ó wúlò fẹ́ tó ti ní àtàkì jìn ó wúlò fún un létà àwọn àlùjànnú bá ń wá wípé ó wúlò nínú ilé torí pé tí a bá ti lè ń pèrò nínú ilé kan àwọn àlùjànnú náà máa jáde kó nínú ilé òní. Àwọn àhàdísà níbi sọ́lá àṣà ti wà lórí ẹ̀ pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ẹnu pípé báyìí àwọn àlùjànnú náà sàkóhun tó sì bẹ̀ ni. Orígbà wọn bá pèrò tó tún padà wá. So tí wọ́n bá mẹ́nu lẹ́kẹ̀tẹ̀ bá pèrò ń bẹ́ àwọn àlùjànnú náà jáde ń bẹ̀. Tó yẹ wípé àwọn afá máa ń recommend wípé tá a bá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ tí èjẹ́ mọ́ pé lọ́nù gbó bí àwọn tó jẹ́ geologist nísìn tá lè máa lọ ṣiṣẹ́ lórí àwọn rocks àwọn àpáta náà gbẹ́ àtàwọn àyè torí bẹ́ẹ̀ yẹn lọ. Àbá àwọn tó jẹ́ herdsmen àwọn tó da ẹran àbí àwọn farmers àwọn tó jẹ́ àgbẹ̀ orí nǹkan oko tí igi lára ń bẹ nínú oko tó ń lọ ọ̀dà púpọ̀ kan pèrò ń bẹ̀. Tó wá pèrò àwọn àlùjànnú lọ́sàkóhun tó sì bẹ̀ ọ wà ní tó pàtàkì pọ̀ kí n má gbàsìkò tó pọ̀ púpọ̀ lórí ẹ̀. Lára àwọn nǹkan tó jẹ́ pé mùsùlùmí ó ṣe tọ́lọ̀ fi máa ń dáàbò bóyàn òun ni ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run púpọ̀ ká sì jìnnà sí ń tọ́lọ̀ ń ṣe léèwọ̀ ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run púpọ̀ púpọ̀ ká tẹ̀lé àṣẹ òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam lọ́pọ̀ ká jìnnà sáwọn nǹkan tọ́lọ́run àtòjíṣẹ́ rẹ̀ kíkẹ́ tí Ọlọ́run kọ́ lọ́ba tá ṣe léèwọ̀ ká jìnnà sí. Bá a bá ṣe close mọ́ Ọlọ́run tó àtòjíṣẹ́ rẹ̀ súnà rẹ̀ tó bá a bá ṣe jìnnà sí àwọn màásí àwọn sins evils tó bẹ́ẹ̀ láti ní protection from Allah tó bẹ́ẹ̀ lọ́rùn sí dáàbò bá tó. Tá a bá wo àyà Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú sọ́tù Maida tọ́lọ̀ ìsọ̀rọ̀ nípa ọtí tẹ́tẹ́ títa òòṣà sísìn iṣẹ́ wíwò Quran chapter 5 verse 91 àríkà ní Ọlọ́run gangan fẹ́ sọ pé èṣù gbà lérò láti. Innama yuridu shaytan an yuqi'a bainakumul adawata wal baghdha'a fil khamri wal maisir ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. A rí pé Ọlọ́run ti já mọ̀ pé èṣù èròǹgbà rẹ̀ ní kọ́sẹ́dì èmi àtẹ̀yìn kù níbi tọ́lọ́run ní ṣíṣe. Ẹni tí èṣù bá ti ṣẹ́dẹ̀ kó mi kó rí tọ́lọ́run ṣe èṣù ti kéèjì ẹ̀ òun tó ti wà ní bondage. Kọ́lá bẹ́ẹ̀ bá sọ pé èṣù kò fún lọ nípa èṣù jèrè lára ẹ̀ ní èṣù kò fún lórí ẹ̀. Táwọn kẹfẹ́ yà máa sọ pé èṣù kò fún àwọn tó pé èṣù ti kéèjì wọn subhanallah rasi ó ti à ń kọ́ fún wọn á sọ pé èṣù kò fún àwọn tó kó ti dè mọ́lẹ̀ tẹ́ pé ẹran sin rẹ̀ ni wọ́n lórí èṣù ni wọ́n wà lọ́dọ̀ rẹ̀ èṣù kò fún lórí ó jèrè wọn ni ẹni èṣù kò fún lórí ẹ̀rẹ́ tẹ́sán òrìjì àti sin Ọlọ́run bá tọ́lá rẹ̀ ga Ọlọ́run ni ó kírun. ṣé kẹwàá mi tẹ̀dọ̀. tí ò sí àwọn èèyàn ń bẹ ká jìnnà sí púpọ̀ ká sì ṣe àwọn nǹkan tó lè jẹ́ ààbò fún wa tá a bá fẹ́ gbàgbọ́ àyè bẹ́ẹ̀ láti máa lò ìbáàjẹ́ ṣọ́ọ̀bù ni ìbáàjẹ́ building residential building ni o kárípa àṣẹ gbogbo tó yẹ ká ṣe tọ́lọ̀ fún máa ń dáàbò bóyá kó bí àwọn aburú yìí ó wà lára nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ tọ́ máa fẹ́ rìn wájú díẹ̀ kò sí iyèméjì mi pé ọmọ ẹ̀dẹ́ ni àlùjànnú máa ń wọnú ara wa àlùjànnú máa ń attack human beings wọ́n máa ń wọnú ara èèyàn èmi ò ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí cheap popularity àbí publicity tí ò déèdì
àwọn èèyàn máa ń rìkọ́ọ̀dù lé àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ tàbá ń ké rúkìá fáwọn èèyàn oríṣiríṣi ẹ̀ tí máa ń ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀ separately mo lè rí more than 10 láàrin a week àwọn tí ń ṣẹlẹ̀ kódà ní mọ́sáàsì àjókòó sí mọ́sáàsì àwánú rẹ̀ ní week tá a lò tán lánàá yìí ní mọ́sáàsì mẹ́ta ló ẹ̀ lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ìní ọ̀gbátà lọ́dọ̀ mi tó nǹkan bí ìṣe wípé kìnnì tá a ṣe nínú mọ̀jú fatawa Ibn Taymiyyah volume 24 gẹ̀mú sọ lẹ́ẹ̀kan page 276 lọ́rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀ lórí dukhulu jinni fil jismi al-insan ìwà arọ́ mẹ́ẹ̀dẹ́ ní ẹ̀ka ìjọba arọ́ mẹ́ẹ̀dẹ́ ni wọ́n ní wujudu jinni thabitun bi kitabillah wa sunnati rasulihi sallallahu alaihi wasallam àlùjánnú ń bẹ ṣe iyèméjì Kùránì Ọlọ́run àlùjánnú ń bẹ súnà rẹ̀ sọ pé àlùjánnú ń bẹ wà ìtìfáàkì sálàfì umma gbogbo àwọn aṣíwájú wa nínú ìsìláàmù àwọn tó tẹ̀lé kọjá lọ lórí àwọn sàhábà tẹ lórí àwọn tó tẹ̀lé wọn wọ́n panu pàpà àlùjánnú ń bẹ kò dé ìbejì nu wà a'immatuha bẹ́ẹ̀ náà gbogbo àwọn ìmáàmù Abu Hanifa ìmáàmù Malik ìmáàmù Ahmad ibn Hanbal ìmáàmù Shafi'i ìmáàmù Hasan Basri ìmáàmù Thawri gbogbo àwọn àfà gbogbo náà panu pàpà lọ́ba akẹ́ gbogbo náà papọ̀ pé àlùjánnú ń bẹ wákàtí dukhulu jinni fi badalil insan bẹ́ẹ̀ náà ni wọ́n arọ́ mẹ́ẹ̀dẹ́ ní tàbí jẹ́nu wọ́n arọ́ mẹ́ẹ̀dẹ́ nìyàn thabitun bi kitabillah wọ́n fẹsẹ̀ nílẹ̀ nínú tí Ọlọ́run kọ́ lọ́n sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ ìyẹn nìkan kọ́ gẹ́gẹ́ bó ṣe thabitun fi sunnah bẹ́ẹ̀ lọ jẹ́ ìfẹ́ ìtọ́fẹsẹ̀ nínú sunnah Nabi Muhammad sallallahu bi ittifaqi a'immati ahli sunnah wal jama'ah gbogbo àwọn imam ahli sunnah jama'a lọ panupọ̀ lórí ẹ̀bá lùjẹ̀ nínú arọ́ mẹ́ẹ̀dẹ́ nìyàn nígbà kúrò ayé máa ti sọ ti sunnah sọ kí lórí kúta wípé àwọn afọ́ṣe wọ́n gbàgbọ́ pé ń bẹ ni nínú tásì fi ṣẹlẹ̀ ẹni Quran chapter 2 verse 275 Quran chapter 2 verse 275 ayé ìlọ́nà yìí sọ̀rọ̀ nípa owó èlé interest riba ayé àlọ́nà bá débi pé àwọn tí ń jowó èlé wọn ò ní dìde jọ ọ̀dájọ́ àlẹ́ ní ìyàkùnrin náà riba. لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. wọn ò ní dìde jọ ọ̀dájọ́ àfi kí wọ́n dìde lẹ́yìn tó ya wèrè bí ẹni tá àlùjánnú fọwọ́ bá tó ya wèrè fúnra Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ àlùjánnú máa ń fọwọ́ báyàn ní Yorùbá máa ń wọ́n kó sí yẹn lára wà ní ẹlẹ́yìn àti kò sí doubt about it àlùjánnú wà rẹ̀ mẹ́jẹ yẹn yóò máa sọ̀rọ̀ lẹ́nu yẹn kọ́dà yóò máa sọ èdè bíi tẹ́ ẹ̀gbọ́tẹ́ ẹ̀gbẹ́ tẹ́ òun mi ò gbọ́ á ní mò ń fèdè mi lọ́wọ́ fáwọn èèyàn mi ìyẹn gbàdúrà pọ̀ kí wọ́n máa sọ kẹ́kẹ́kẹ́kẹ́ ìgbọ́ tó wí sọ nǹkan mi a ní ọ̀fàrẹ́ balẹ̀ ní oríṣà o mò ń bá òye mi sọ̀rọ̀ lọ́wọ́ ń bí mi lédè kí ni tí ń ṣẹlẹ̀ ní máa parí ọ̀rọ̀ tó máa wá dẹ́ ẹ lóhùn yóò máa sọ tẹ́ ẹ̀kọ́ àlùjánnú náà máa gbé yẹn kó mi tó jókòó sí tí ó máa yí ó tọ́lẹ̀ gbirigbiri láìláìlá látàrí òfin mọ́sáàsì lẹ́yìn báyìí àlùjánnú yí obìnrin wá débi tó yí kíní ti bẹ̀rẹ̀ yìí tó yí padà tí ń lọ débọ̀ ẹ̀ẹ̀mẹ́fà ní lórí bẹ́ẹ̀ kí n tó lọ búlọ́ọ̀kù ni máa gbé àga dúró máa dà dúró túnra sí máa jókòó lórí àga débọ̀ àdúgbò ní ìdílé wájú rẹ̀ jáde kó mẹ́rin ìyẹn ṣe tuntun Tuesday last week àgbọ̀sí wíìkì mi lónìí Tuesday last week yìí ni Tuesday tọ́sẹ̀ kọjá yìí òun lọ́sẹ̀ ṣẹlẹ̀ sẹ́fúrálì nìyẹn máa ń ṣẹlẹ̀ ṣùgbọ́n eléyìí ni ò sí wàhálà kankan bẹ́ẹ̀ pé ó ti ṣẹlẹ̀ sẹ́dẹ̀ kan ìyẹn ṣe tuntun ń tá a mọ̀ ní ẹ̀ ń bá ní òsì Ọlọ́run ní jẹ́ orí o Ọlọ́run ní jẹ́ orí o tó ẹgbẹ́ ní tó ti ṣàṣkárí dáadáa ni tọ́dá rẹ̀ lójú pé òun ti wá bò fúnra òun èyí ni ọ̀wá witness àwọn tábìlì máa ń rẹ̀ kó àjọkò tiwa kó àfojú ara rẹ̀ rí tí máa ń ṣẹlẹ̀ ìkọ́dé lèmi ò nígbà pé kéèyàn dé kọ́dé máa lọ pè rẹ̀ rárá àmì ẹ̀ wá fojú ara yé rí tí ń ṣẹlẹ̀ ẹ̀ ń bá rí kí wọ́n ṣe kábíyèsí fọ́lọ̀ Allahu Akbar mẹ́wàá ń bẹ láyé almuhimmu ọ̀nbẹ kò sí méjì lórí ẹ̀ àwọn àáfàá sọ fún ayé pé wọ́n sọ fún Imam Muhammad ibn Hanbali rahimahullah ta'ala ọmọ wọn Abdullahi ó sọ fún bàbá rẹ̀ ó ní bàbá mi inna aqwama yaqulun àwọn èèyàn kan sọ pé innal jinni la yadkhulu fi badani masrur wọn ní àlùjánnú ò lè kó sára ẹni tí ń sọ̀rọ̀ yẹn pé ẹni tó ń sán mọ́lẹ̀ ẹni tí àlùjánnú ń gbé ṣubú tí ń gbé dìde tí ọmọ sán mọ́lẹ̀ tí ọmọ dìde
sudden epilepsy la máa ń gbé lédè òyìnbó ṣùgbọ́n ó jù bẹ́ẹ̀ lọ ti jónú tún yẹn lọ ó yàtọ̀ sí wárápá fàkọ́ọ́lá ya bunayya yakdhibu Imam Ahmad bin Hanbal ọ̀rẹ́ ọmọ mi àwọn tí sọ bẹ́ẹ̀ ń parọ́ lọ́mọ tán gbé ni hada yatakalamu ala lisani ẹni tí ń sọ̀rọ̀ gangan àlùjànnú ń sọ̀rọ̀ lórí àwọn tiẹ̀ náà àlùjànnú ń sọ̀rọ̀ lórí àwọn ìtọ́jú òsàlùjànnú tí ń kó sí àlà àlùjànnú bá wẹ̀ sọ̀rọ̀ ni. فإنه يسرع الرجل فيتكلم بلسان لا يعرف معناه àlùjànnú ọ̀wọ́rọ̀ mẹ́ ẹ̀dẹ́ nìyẹn lọ yóò sọ ọ́ tọ̀lẹ́ tí wọ́n máa sọ èdè bẹ́ẹ̀ ní bọ́tùmá rẹ̀ bẹ́ẹ̀ náà túmá rẹ̀ yóò máa sọ èdè tẹ́ẹ̀ ní bọ́tùmá rẹ̀ ويضرب على بدنه ضربا عظيما لو لا به جمل لأثر به أثرا عظيما tábìlì bá wà rẹ̀ yẹn tẹ́ bá kó kùmà bo ẹni tábìlì ń bẹ lára ẹ̀ tẹ́ ẹ̀ nà nígbà tó pé tá bá na ràkúnmí bẹ́ẹ̀ ràkúnmí ọ̀dùn náà lẹ̀ ni tí nǹkan máa ṣe ràkúnmí hùn ẹ̀ náwó tó sínú kan náà tó bá lùtẹ̀ náà lọ́wọ́ máa bá ní kùmà yọ̀ máa bá. wàlùmọ̀sùrù máa dá láàyò ìsìnkú dọ̀ ẹ̀ tábìlì ń bẹ lára ẹ̀ òsínú àpè wọn náà. wọ́n lábì kálẹ̀mí ẹlẹ́dì yakulu kò ní ọ̀tẹ̀ bá ní ọ̀sọ̀ báyìí lẹ́ẹ̀kan ní nǹkan ọ̀sán kankan. èyí ọ̀ máa sunkún tẹ̀ máa ń kérú kíá fún tẹ bá parí bá tẹ bá ní kí lọ fẹ́ kó tẹ sórí ẹ̀ka olóòmọ kó n sọkún bẹ́ẹ̀ ṣe sọkún tó olóòmọ ọmọ kó n sọkún fáfẹ́ẹ̀lì náà bá sì rí tẹ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí ló fà tẹ̀ rẹ́ nílẹ̀ ẹ̀ka yóò lọ́wọ́ kó rẹ́ ni ìṣẹ́júnù ni àlùjànnú ń ṣe gbogbo ẹ̀ àlùjànnú a máa yí bẹ́ẹ̀dì kò mi tẹ ẹgbẹ́ sí bẹ́ẹ̀dì ọmọ kò yìí tó kan náà báyìí wọ́n ayé jìnnì gẹ́ àdákàmínà lómọ́ àtàwọn nǹkan mẹ́rin tó tẹ̀ nǹkan lára nù lé yóò máa yí padà yuhawili alat àwọn oníṣẹ́ pé yóò máa tọ́nà ẹ̀ wọ́n yá kùdù mí máa ká ìlà bàkà yóò sì máa kó láyé ìdààmú sáyé mi bí speed tó yára kí tẹ́lẹ̀ pé yóò gbọdọ̀ yára tó báyìí pé ẹ̀dá mi ní yára kì í ṣe yẹn tẹ́lẹ̀ dànbẹ́ lára ẹ̀ ní jíbẹ̀. wọ́n ayé ti gẹ́gẹ́ àdáni kàmínà lóhùn àtàwọn oríṣi nǹkan méjì máa ń ṣe ẹ̀tọ́ pé mùsáádà ni à ń fojú ara rí afọ̀dátínà ilmandorodiya bí adà náà ti kọ́ alálìsánì sí wàlmùhárìkà lè ádì àṣàl jésù àkàlùkẹ́lá lè sàn tó fèrè ilẹ̀ tí ò sébi tí lórí ẹ̀ fún wa tó dájú pé ẹni tí ń sọ̀rọ̀ kì í ṣèyàn àlùjànnú ń sọ̀rọ̀ bí àwọn èèyàn ẹni tí ń gbé yẹn kó omi tó wà tí ń yí káàkiri tí ń gbé sáré káwọn kì í sọmọ yẹn lórí sáré speed yẹn láíláí àlùjànnú ní gbé ẹ̀dá mi yẹn tó sọmọ yẹn lẹ́yìn wà lé sàfihàn ayé mọ́tì mùsùlùmí máa ń yóò kí dùfúnà jẹ́ ní fi gbàsádàdé sọ̀rọ̀ kò sí ẹ̀rí kankan ìmáàmù ìsìláàmù látàníwá tó takò àlùjànnú kó sì yàn lára kò sẹ́ni tó takò jù. ومن أنكر ذلك وادعى أن الشريعة يكتب ذلك أما صبي توني أن يقول لكوسي على توني شريعة أو بيبي فقد كذب على الشرع أو تقربوا في اللون أو تنطلعوا ويتولتيو وليس في أبيات الشريعة مجنون في ذلك لريا دي كانوا الشريعة تولي تقبلوا جنواري لري ثم يمكن كبريف واديه نقبلوا جنواري لنيا الجنواري wà kéènì kìí ṣe pé wọn ń pẹ sọ kìí ṣe pé àgbélẹ̀hùn ti ń ṣẹlẹ̀ ni ẹ̀yin tẹ́ wà ní western world ẹ̀yin náà ti witness ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ̀ lọ́dọ̀ yín náà torí pé nínú last week àlùjànnú kan sọ fún mi pé àwọn pọ̀ ní western world jọ̀rọ̀ àná lọ ẹ̀yin tẹ́ wà lọ lè witness ẹ̀ bóyá bẹ́ẹ̀ bí ẹ̀ kàn mo ní báwo lẹ ṣe láti pọ̀ mbẹ́ ọ̀dọ́ wa ní wàhálà pọ̀ sí ilé àwọn aláwọ̀ funfun lọ ọláwà là ń lò bẹ́ẹ̀ ó ní ṣe mi ò mọ̀ pé àwọn tí ń bẹ ní western world wọ́n ń lo tàwórẹ́tà àtijọ́ láti fa nǹkan agbára sínú wọn fi ń pè àwọn businessmen olówó ńláńlá láti Arabian Gulf wọ́n fi ń pè wọ́n wá wọ́n ń lo àlùjànnú jà wá lọ ó sì wọ́n keep ara wọn secret wọn ò ní jáwọ́ mọ́ ẹ̀yin lẹ́ni wíìtẹ̀ ẹ̀yin lè sọ̀rọ̀ lórí èdè mi lọ you can bear witness àbí kẹ́ rejected almuhimmu àlùjànnú ń bẹ wọ́n wá rẹ̀ èdè ènìyàn kí làá ṣe ẹ̀yàn bá wọ ara rẹ̀ kí ni kó ṣe tí ó fìlà lọ́wọ́ wọn gẹ́gẹ́ sí bẹ́ẹ̀ àpàlọpọ̀ èèyàn àwọn tí mo fẹ́ sọ yìí ẹ má ròyìn pé tá a bá ti ṣe lẹ́ẹ̀kẹ́lẹ́ mi jìdẹ́ ẹ̀mẹ́ta ó ti parí o torí àwọn àlùjànnú tèmi ní experience rẹ̀ ń tèmi o tá a bá wọ ara ẹlòmíì báyìí tá a bá kérú kíyà fún àlùjànnú ó jáde kó mẹ́ inshallah tá a bá kérú kíyà ó lè jáde lójú ẹsẹ̀ ló jáde lójú ẹsẹ̀ tẹ́ẹ̀tọ̀ tó kí lọ́la àbọ̀tànlá tí ó sì jáde
tí ó sì jáde tí ò ní padà mọ́ ọdún mẹ́wàá ọdún mẹ́ẹ̀ẹ́dógún ogún ọdún tí ẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Kẹ́kẹ́ ẹ̀ máa pàdé ohun tó ọ̀hún láwọn àyè ní ọjọ́ ajé sọ́mọdún kẹ́kẹ́ ẹ̀ ṣe ìjọ sí o. Èmi bí ó ti gbàgbé ohun tó ẹ̀ ṣe ìjọ sí o. Ẹ̀sìn Ọlọ́run sí lẹ́sàn-án rí o. Ìrántí yín máa gbé nígbà báyìí ní 1998 2003 nǹkan kan olùkọ́ ọmọ sọ tiẹ̀. Alihamdulilayi ṣé ọ̀sán sí ọ̀nà ní òsì ọ̀nà àdúpẹ́. Èmi èsì ń bẹ́tẹ́ pé bá kù lára èèyàn lónìí. Tó tọ̀ ń bá délé alẹ́ òní yóò tún padà rẹ̀ padà. Èmi ń bẹ tó rí báwọn. Kí ni máa fà á tí wọ́n máa ń lọ tí wọ́n máa ń padà? Mo lè sọ lórí ẹ̀ díẹ̀ torí pé ń bẹ́nu tíra. Gbogbo tí n bá sọ ìmú lórí mi o. Nínú àwọn tíra lọ́wọ́ àwọn tíra sì ń bẹ wájú mi tí mo ti máa ń sọ. Mọ̀jú fàtàwá méjèèjì tó sọ̀rọ̀ jẹ́nu ní wájú mi. Volume 19 rẹ̀ lẹ́yìn, volume 24 rẹ̀ lẹ́yìn, ọ̀nbẹ́nu ẹ̀. Àwọn tíra mi náà lè káàkiri ọ̀nbẹ́nu ẹ̀ ni. Yàtọ̀ sí personal experience system ní gangan pé àgbẹ̀nú kò lára èèyàn ó sì kú lọ́dọ̀ wa. Ó délé padà nígbà tí wákàtí kan ó dé padà. Ohun tí ó tún sáré padà ní ìjọ kejì bẹ́ẹ̀ gba wọn òmùdá. Ó lè wá bá wọn. Èmi ní fọlá pọ̀npẹ́ntì nǹkan bí ìlọ́gbọ̀n mọ̀ fóònù ṣe. So oríṣiríṣi ẹ̀ ni máa ń ṣẹlẹ̀. Wọ́n lọ wọ́n ń bọ̀. Ọ̀dà fún èèyàn tọ́lọ́ máa ní ó kù lára èèyàn. Ó ń tọ́ ọdún ní máa wọn tí mo sọ kọjá lẹ́ẹ̀ka. Kọ́ mọ́ fi àwọn nǹkan yẹn lẹ̀ kọ́ mọ́ ṣe púpọ̀. Kọ́ mọ́ bàjẹ́ padà pé yóò tún ní àtáàkì wọn. Gbogbo tí wọ́n sọ lẹ́ẹ̀kan wọ́n ti kó lára èèyàn ó dún ní wọn ló kù. Fáti lè dún ní mọ́ tí ò fi wọ́n lẹ̀ Ọlọ́run dáàbò bò ó. Ǹjẹ́ èèyàn bá slack pẹ̀rẹ́ pé mistakenly àbí deliberately ó fi tọ́yẹ kó ṣe é lẹ̀ tí ò ṣe é. Ọ̀tá tí ń sọ tó wò rí tó ń rí òun ọ̀nbẹ nítòsí rẹ̀. Ìjọba ti rí pé tí máa ń ṣe tó láǹfààní àti penetrate sára again ó ti fi ilẹ̀ yóò tó kó lè padà ní. So ló fi jẹ́ pé ẹni wọn bá kó lára ẹ̀dùn ní mọ́ àwọn tá a sọ lẹ́ẹ̀kan yìí. Tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà wọn ní pé ẹ̀gbọ́n ó dínkù ká ní ìsinmi ẹ máa dún náà tó ẹ̀kẹ́ yìí ní òsì tí wọ́n fi padà ọ̀dọ̀ yìí. Tọ́ tó máa ń bẹ lára èèyàn inú tí ó pàtàkì láti ṣe òní pé ẹni tó ń bẹ lára kọ́kọ́ lọ gbà fọlọ́ náà. Báyìsàn tó jẹ́ ẹ̀sán aláṣẹ máa ń ṣe wá àwọn bẹ́ẹ̀ náà lẹ̀sán tó jẹ́ ẹ̀sán àwọn àlùjànnú lè ṣe yìí. Báyìsàn àjẹsẹ̀ lè ṣe yìí. Táìsàn àṣàṣì lè ṣe báyàn. Bẹ́ẹ̀ náà ni àìsàn àlùjànnú náà lè dé. Ara àwọn ọ̀tá tá a ní náà làlùjànnú wà. Ọ̀tá tó sì gbóná pọ̀ lọ́tà ní ojú àwọn ọ̀tá alájẹ olóṣó gan lọ. Ó jọ ọ̀tá àwọn ológun kan ń ṣàṣìyàn lọ. Ọ̀tá tí wọ́n wọ́ sí ọ̀tá àtàwọn kan yẹn lọ. Ọ̀tá ológun bá rú lọ́dún èèyàn yóò tún àṣírí fún apẹ́ẹ́nì kan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀sìn wa. Olùkọ́ oṣù alẹ́kẹ́dẹ́ kan ń gbọ̀ bá tẹ bá fún lówó yọ ọ́ kà ní yóò sọ pé ẹ sọ́ra fún ẹgbẹ́ dọ́dọ̀ yín mọ́ o. Àlùjànnú ò rí ẹ lọ. Ẹ ń bá yẹn sọ̀tà máa sọ̀tà náà ni. Ẹ lè àfíìsì kọ́ gbà pín ní. Òkú ká ní òdùn mímọ́ Ọlọ́run ni. Á dùn nímọ̀ Ọlọ́run púpọ̀. Á sì gbà fún Ọlọ́run pé tó gbédè òun ló gbédè ló lè mú lọ. Á ní mọ̀ rò pé àti dé the end of life pé gbogbo nǹkan ti lópin báyìí. Ṣètò òun ti bàjẹ́ o rárá tí ò bàjẹ́ kankan. Ìwọ kọ́ lẹ́nu àkọ́tí ọ̀rọ̀ àtàkì àlùjànnú wọ̀ kọ́ sí ní tí ọkàn yìí. Wọ́n àtàkì èèyàn káàkiri ni. Ọlọ́run là wá ń bẹ̀. Lẹ́yìn eléyìí òní káwọn náà dún ní ìbàdàn ká máa sin lọ́hùn gan ká máa ṣàdúrà kọ́dà bẹ́ẹ̀ ń disturb wa lórí ẹ̀sìn káwọn tó rí disturbance ọ̀sán fáwọn náà fẹ́ fi ẹ̀sìn lẹ̀. Wọ́n á máa sọ fẹ́ẹ́ mi pé ó dìgbà tó ọ̀bà tó kírun mọ́lá àwọn tó kú lọ́dọ̀ ẹ̀. Chọ́ọ̀chì kan náà ti ń lù ọkàn yẹn lọ sí chọ́ọ̀chì yẹn máa lọ bá wọn jó bẹ̀ kẹjọ máa lù. Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ fún yàn tẹ́yàn bẹ́ẹ̀ ìgbà pẹ́rẹ́ ó ti tẹ́ ènìyàn nù. Ó ti à ń kọ́ fún yàn nù ó ti fòkò fún yàn mọ́ kiri pa nù. Mọ́ gbà fún ní tó ní ọmọ ṣe nǹkan ni ó ṣe. Mọ́ ṣe àwọn òṣùmí lẹ́nu ẹ̀ṣẹ̀ tọ̀rọ̀ jì. Mọ́ fọ́ṣà rẹ̀ ṣe. Kọ́lá bí ròdì kọ́tà ti kí wọ́n mánéjì kí bọ́ bá ṣe kí ọlọ́mọpọ̀ wà nù wàhálà yọ́ gbà bọ́ bá ṣe rí kí ma. Yọ́ gbà. Ká súnmọ́ lọ́hùn ká sì kájú àwọ̀ ọ̀pọ̀ ká sì kájú àwọ̀ ọ̀pọ̀. Tá a bá ti ń ṣe yọ́ ràn wá lọ́pọ̀ lórí jẹ́nà tí bá ń bẹ lọ́dọ̀ èèyàn. Yóò àkú kí a rí external somebody from outside tí ó kẹ̀lú kíyà fún wa. Wàláì àwọn àfa bàbá Sheikh Abdulaziz bin Abdullah bin Baz Ibrahim Allah taraga mu ti Saudi Arabia ni wọ́n sọ gidi pé wípé ìyẹlẹ kẹ̀lú kíyà fúnra rẹ̀ wọ́n bẹnu tí àwọn àjò mi al-qaryatu al-ilaj bil-kitabi wa sunnah tíra green yẹn ọ̀nà ni wọ́n sọ gidi pé nù tíra yìí wípé ìyẹlẹ kẹ̀lú kíyà fúnra rẹ̀ kọ́sọ̀lá kó sì gbowó ẹ̀rù ọ̀tún ẹ̀rù yìí kó sì máa kí àwọn àyà tó ló fẹ́ yà yìí ṣe tọ̀tàn ìyẹn lè ké. Àmọ́ káàdìjẹ̀nu bá bẹ̀ sí gbọ́nyàn tí ò jẹ́ yorí kéré ọmọ èèyàn ní dára ẹ̀ kọ̀ǹtró mà bí mùsùlùmí wà rẹ̀ èèyàn ní lè kọ̀ǹtró rẹ̀
tó bá jẹ́ nípa tí lè react lára yóò disturb èèyàn níta ẹ̀ ṣe lọ kò ní jẹ́ ẹ̀rí sí mọ́ tẹ bá fẹ́ sọ kò ní jẹ́ ẹ̀rí kí ọ̀rọ̀ yẹn sọ ilá yẹn ṣáàdá ẹ bá fẹ́ kẹ̀kẹ́ kò ní jẹ́ ẹ̀rí ké so disturbance yóò dé so olú ẹ̀ náà tó fẹ́ attempt ẹ̀ lọ́jọ́ míì ẹ̀ máa sọ̀rọ̀ pé kí fótó ké kóòtù di wàhálà bíi ti yóò ní so yóò jẹ́ kéèyàn wọ̀ fẹ́ ìyẹn ló fi dá wẹ́ pé kárẹ́ nìkan tó jẹ́ ní ọlọ́run tí ó bá wa ké tí ó kéde kí ẹ̀ fà á àtàwọn tí wọ́n ké fún àtẹ̀ntí ó ké ìkíní kejì wa ká ní ikhlas ká ní sincerity of purpose nítorí ọlọ́run ní tàbí ẹ̀ ṣe ẹni tó fẹ́ ké fún kọ́gbà yìí pé àwọn àyà Kùránì ọlọ́run tí wọ́n fẹ́ ké fóun ọlọ́run fi sábà bí ìwòsàn fóun àti ìlàkólọ́wọ́ ọ̀tá tí ń dààmú yóò fi ṣòkùnfà fóun tó ń fi làbẹ́ kọ́gbà bẹ́ẹ̀ kọ́ mọ́ rò pé ṣe tí wọ́n ń ké náà wà á nù rárá tẹ́ ẹ bá ti rò pé ṣe náà nù ẹ nírí iṣẹ́ rẹ̀ lára yín o ìfẹ́ tè ń tọ̀hún ní rí kò jù bá náà lọ kò jù bẹ́ẹ̀ lọ kọ́dà ẹni má ti ké fatia nílẹ̀ tẹ́ ká yá mi jẹ́ mẹ́ta pẹ̀lú fatia tájà ń sọ fún yẹn pé mẹ́kè má èyí sadakẹ́ mọ́kè nǹkan kan ló ń bẹ́ẹ̀ ìwọ owó ni wọn àlùjá kí lórúkọ rẹ kí ló forúkọ mi ṣe oríṣiríṣi ẹ̀ ni máa ń ṣẹlẹ̀ kí lórúkọ rẹ kí ló fẹ́ forúkọ mi ṣe ọ̀sẹ̀ bí ṣe bá mi sọ̀rọ̀ máa máa ṣe gbẹ́ ẹ̀ ohun tó ti lu 2,500 years ayé àwọn pé kí lórúkọ yín ipa mi lé ọ̀la kí lórúkọ yín sà so o tiẹ̀ lọ́rọ̀ rí lẹ́nu àwọn bí n bẹ nu yìí tí ì lọ́rọ̀ rí lẹ́nu àwọn sì takú mọ́ra lọ́wọ́ ni wọn ò ní sorúkọ ohun àmọ́ ẹni nǹkan báyìí báyìí ló ṣe tó ń fi ń dààmú ẹ̀ wọ́n sọ nǹkan tán ṣe inú experience tèmi ní dáadáa nínú ká sọ pé wọ́n ráwọn wá nínú ká sọ pé ó ń tọ̀ ń da nǹkan sáwọn lórí ọdọ gbígbóná láwọn lórí ọ̀dàlẹ̀ láwọn lórí ọ̀tẹ̀ àwọn ẹlẹ́mí táwọn jókòó sí òṣèkéré kan fáwọn ìyẹn máa ń pọ̀ ọwọ́lé ẹ̀gbin ó ṣe báyìí àwọn èkó sí lára ìyẹn máa ń pọ̀ ọyẹ kókè nǹkan báyìí kókè ìyẹn máa ń pọ̀ lágbájá ṣe ṣìnà ó bófin olóbìnrin sùn ló fi dára rẹ̀ ìyẹn èyí ti gbọ́rú ẹ̀ yóò ti lé ní 600 èèyàn láti ẹ̀rọ pé ó bófin olóbìnrin sùn ló fi kó sí la ṣé ṣìnà dá èyí lè ṣìnà ọ̀dà ṣìnà ló ṣe lòun fi ń dààmú ẹ̀ ó yà yọ̀ǹda rẹ̀ síbi jẹ́ ẹ máa bá lọ èyí fojú ẹ̀rí máa bọ̀ àdàpọ̀ bá tòbi tọ́lọ́ wọ́n fojú ẹ̀rí máa bọ̀ kó lára rẹ̀ kí n kó lára rẹ̀ ní tó ń ṣe ṣìnà oníṣìnà ọ̀dà mo níbẹ̀ ni nígbà ṣìnà ọ̀dà tí mo ṣe dààmú kí n ṣe ṣe kí ni tiẹ̀ mẹ́fún ni ìdààmú tó ń dààmú rẹ̀ ọ̀ sọ pé kó níta kó túbá kó mi ṣìnà ìwọ náà sọ pé ó túbá ọkàn fìtì náà rẹ̀ ni so bí wọ́n ń tó ṣe ọ̀sọ́ dọ̀tà ọlọ́run ìwọ ìjọ náà ṣe náà rẹ̀ sọ náà dọ̀tà ọlọ́run ẹ wà bẹ̀rẹ̀ wá sí ẹ máa píìsì tó ń lófin ọ̀pẹ tó náà ń ṣe nǹkan dáa ohun tí bí o ṣe ń tọ́ da ìwọ ló ṣe ń tọ́ da ẹ̀mí méjì ló pa ọ náà so ẹ bá sọ̀rọ̀ tọ́lọ̀ bá ní ó gbọ́rọ̀ yẹn fine yọ jáde wọ́rọ́wọ́ tí ọba gbọ́rọ̀ ẹ̀bẹ̀rẹ̀ ń tẹ̀ fẹ́ ké ẹ má sì ń ké rúkìá ọmọ ṣàkíyèsí lára ẹ̀ ń tẹ̀ ń ké fún àyàwó lè dé tí fìdí náà tẹ̀lé fi bẹ̀rẹ̀ àyàtẹ̀ ẹ bá dé tàbí tẹ̀lé òfin gbádùn mọ́ tí fi ń dààmú ẹni tí mi lára ẹ̀ mọ̀ àyàtọ̀ orí kejì ẹ concentrate sórí àyà púpọ̀ ẹ̀rí kíjà àyà 3 or 7 times ẹ concentrate lórí ẹ̀ àfa àmọ́ gbọ́nà tẹ́mi àrọ̀ ẹ̀ mọ́lá tààlà àyà tí mi parí sọ́tù mọ̀ mí náà ni máa ń sábà múlé lórí tiẹ̀ àfa àsìkò àná mọ́ kọ́lá kí n kọ́ bá fún wà á nà pé ilé náà tó dé yàrá Quran chapter 23 verses 150 to 118 àyà yìí ni máa ń sábà ké kì í ké jù lọ àbíyàn ló sì jáde ìyẹn gbajúmọ̀ pọ̀ nínú tí àwa náà gbọ́dọ̀ mọ̀ yìí pé ìyẹn gbajúmọ̀ pọ̀ nínú tí mi ẹ̀rọ ìmọ̀ látara máa ń ké kò mẹ́yìn pé làwọn òkè tí òbí ti jẹ́ nà yẹn a lè dé bẹ́ẹ̀ tá a kọjá bẹ́ẹ̀ tá a lè rí movement jẹ́ nà tẹ́ ẹ̀ lè rí sáyìn kankan tó ẹgbẹ́ nígbà bá dé sọ́ọ̀tù sọ̀fà Quran chapter 37 lẹ́ẹ̀tọ́ ní pé wàhálà dé bá ìgbà mi ò lẹ́ẹ̀kẹ́ ìyẹn dé sọ́ọ̀tù Rahman lẹ́ẹ̀tọ́ ní pé wàhálà dé bá níbi ẹ bá sátìrì bá jẹ kùrùsí rẹ bá dé ní wàhálà ti dé bá ẹdẹnu tó dé mi kùrùsí yìí mẹ́ta ní píkẹ bẹ́ẹ̀ mi jẹ mẹ́ta so ẹsẹ pé pé ta ni mẹ́ńbẹ̀ yóò dá yín lò inṣàlá tí ọba sì dáhùn kò mátà ta ni mẹ́ńbẹ̀ yẹn kí ní sì tẹ́ fi wà ń bẹ̀ ẹlẹ́sìn wo ni kí lorúkọ yín ẹ bèrè ilé ìkọ̀dáhùn ẹ bèrè ìkọ̀dáhùn dá fáìn kì í sì dandan kẹ́ ẹ dáhùn ẹ jáde kó mi tẹ́ wa ẹ gbàgbé kọ́wọ́ jáde àbí kẹsẹ̀ imú ìtí tàbí ẹnu bí nílẹ̀ tàbí fún wọ́ọ̀tì tẹ́pẹ́ mùsùlùmí bá ní ẹ sálámù sí mi tẹ́ bá ti fẹ́ jáde ẹ sàlámù àlékún tẹ́ ẹ bá ṣe mùsùlùmí pé wọ́n dàbò mo ti jáde ẹ abẹ̀rẹ̀ tẹ́ fẹ́ máa ké padà sọ wá fẹ́ jáde yóò sọ fún yín ìmí sọ pé sàlámù àlékún kọ́ sọ pé mùsùlùmí lòun ẹ̀yìn sọ pé dandan kọ́ jẹ́ mùsùlùmí
àmọ́ kó jẹ́ mùsùlùmí dájú kó jẹ́ kèfèrí lọ torí wáyé kú sí kèfèrí náà gbére lọ́wọ́ àwọn iná ò lè jó àwọn o àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́ ó finú náà yìí ló lè finú náà o ẹ̀ tún bá wọn ayé àwàkẹ́ fi sọ̀rọ̀ fún gbà iná tọ́lọ̀ yìí dá yóò dín náà ọlọ́run lọ́wọ́ láti tó yìí ọlọ́run sọ pé ẹ̀yin àtàwọn tó gbà fún yín tán tẹ̀lé lẹ́yìn òun kò yín nù náà jáde máa ní ọ̀nbẹ́nu Kùránì ìmẹ́nu sọ́tò Ibrahim Quran chapter 14 verse 22 ààfin kò náà ni sẹ́fúrálì náà àìmọye bá sì sùn pẹ́ lọ́sọ pé ó fi inú náà àlùjánnà àtàwọn ẹ̀dẹ́ nìyẹn kọ́kọ́ tó wọn lọ́wọ́ sóńgbẹ́ bá tó sọ yẹn lọ padà gbà á ní òun náà ń parọ́ rẹ̀ òun náà pọ̀lọ́ lága lórí àwọn ńgbọ́ alágàpọ̀ lága lórí ìwọ̀n àti mùsùlùmí kọ̀ọ̀dẹ́ ní ọlọ́run ọmọ sí náà tápẹ́ mùsùlùmí bá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ bá sọ̀rọ̀ kọ̀lẹ́tọ̀ fún mùsùlùmí kọ́mọ̀dà mùsùlùmí ẹgbẹ́ mùsùlùmí tó bá fi tẹ́ mùsùlùmí ẹgbẹ́ kì í ṣe mùsùlùmí tó pé ní Islam kò sì nílùú ìyọ̀nù ọlọ́run torí ó jìyà ọlọ́run ẹ̀ sì máa yàwá ẹ̀ máa dìsùwà ìnáwó ẹ̀fọ́ fàásù bẹ́ẹ̀ náà fọ ẹ̀kú ẹ̀ máa wá yàwá àwọn àyà tó jẹ́ bẹ́ẹ̀ tó rí bẹ́ẹ̀ yẹn ẹ̀ mú wa ẹ̀ máa dìsùwà alimusulmi mùsùlùmí òdodo lẹ́yìn tí mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ lápò máa bu ọwọ́ àtàwọn ẹ̀ so kí mùsùlùmí wọn fi tẹ́ mùsùlùmí wọ̀ nínú ṣẹ̀ríà mùsùlùmí táwọn dàbò mùsùlùmí ti dọ̀tá ọlọ́run gbẹ́ wà bínú ọlọ́run túbà lọ ọ̀dọ̀ ọlọ́run òun túbà wàá sàdé òfin pé látòní òní dàbò mùsùlùmí kankan sọ pé tọba tó dà mùsùlùmí kan máa látòní lọ ọlọ́run jẹun yàgò bínú sí ọ yóò wí ọ̀rọ̀ ajáde kó mẹ́ẹ̀ sámú àlékún ọ̀rọ̀ mọ́tò ẹ̀bá káàtó tẹ́bà sì sàrámọ̀ sí ẹ̀ka láwọn ti jáde ẹ mọ́ ti gbà kó ti jáde o kọ́nà bó ṣe ìtọ́yẹ́ kébè tó lọ́ dàbò ti jáde o ẹ mọ́ ti gbà o fálọ̀ jáde tẹ́ ẹ sí mi 2 minutes lẹ́yìn ìgbà náà ẹ̀bẹ̀rẹ̀ kò kí a padà ẹ̀sọ́ ń tọ̀ nǹkan tó ń lò sálọ ayé ó ti jàmbá ti jáde o fálọ̀ láti ṣe ẹ̀bẹ̀rẹ̀ lókè a padà tẹ́bà ké lókè àdínẹ́gbọ̀n tára ò change tí ó mì tí ó gbọ̀n tí ó rí nǹkan kan àyẹ̀kùn kò síbi kò ti jáde wà kò sẹ́ni kankan tí málùjáde jáde bí ìbásọ̀lọ́ ẹnìkan kọ́ mọ̀ pé òun ti lálùjáde ẹni bó ló ti lálùjáde sórí ni ipá rẹ̀ ká ìbọ́lọ̀ ló mú jáde ẹni tó kérúkẹ́ àwọn ọ̀yẹ kó dúpẹ́ fọlọ́run èmi usually ti bá ti rírú ẹ̀ mímọ́ forí kalẹ̀ fọlọ́run ní ṣe jáde ṣáájá tó sókù fọlọ́run ọlọ́run ṣe o èyí tó ẹ pé ìbá fẹ́ ṣe ní sàlẹ̀ amúdílẹ̀ pẹ̀ pípọ̀ ní sẹ́tùmọ̀ wọ̀ ní ti kì í ṣe ní sàlẹ̀ amúdílẹ̀ bí mẹ́ta ní fi dúpẹ́ fọlọ́run bá ti mẹ́ta ló ń gbà mí wọ́n ti bí náà dúpẹ́ fọlọ́run ẹ sọ pé kó jókòó kó ṣe àwọn àṣìkáàrì tó yẹ kó ṣe kó tó bí yọ́ máa lọ ẹ sì fún ní tàlímẹ́t ẹ fún láwọn instructions tí ó tẹ̀lé láti sin lọ ọmọ síbẹ̀ láàárọ̀ ọmọ síbẹ̀ lálẹ́ ọmọ síbẹ̀ nígbà báyìí jìnnà sí nǹkan báyìí gbogbo tó rí bá yọ sọ so that nǹkan yóò fi lè máa lọ regularly yóò fi lè wà lábẹ́ àbọ̀ ọlọ́run tó fi ní wà láàmú tọ́ ìyẹn jẹ́ kan nínú àwọn nǹkan tó pàtàkì àwọn àyàtò rúkìá kì í ṣe tọpamọ́ bá nínú sọ́jọ́ kẹgbà táìmù ni gbogbo àrà tí fẹ́ẹ̀ máa àyàtò rúkìá ọ̀nbẹ́nu àwọn tíra tí gbogbo amú káàkiri àwọn tíra pẹlẹbẹ àdúà oní green coffee báyìí ló pé wá jẹ kọfà àbí fọlọ míì náà déédéé ni so àdúà ẹ bá dínà ẹ bá àyàtò rúkìá ń bẹ so ẹ bá ka àlàrọ dà ní sunu ọjàmá tí a kàtà ń ta ní maka lùkáràmà mọtàbà sáré sùfín ní maka àlàrọ dà ní sunu ọjàmá àwọn àyàtò rúkìá ń bẹ ń bẹ so àtàwọn tíra míì rẹpẹtẹ ìtàn máa kọ pé àyàtò rúkìá ọ̀n bẹ rẹpẹtẹ nínú àwọn tíra tí wọ́n fún maka bí Mádínà gbogbo náà láti rí ọ̀pọ̀lọpọ̀ yìí so ìyẹn ká gbìyànjú láti máa lò ó níbi àwádìí yìí wọ́n rán wa létí àwọn nǹkan kan tó yẹ pé inú ilé tá a bá ń fura pé ó láìpẹ́ kí jínú wà nínú ilé wa inú ilé téèyàn bá ń fura sí pé àlùjànnú wà ń bẹ nítorí àwọn àpẹẹrẹ tá à ń rí tí ó ń fún yàn lára pé ilá yàṣà lálòkù bẹ́ẹ̀ lọ sí jínú nínú ilé yìí irú nínú ilé bẹ́ẹ̀ àwọn nǹkan bẹ táwọn àfa àti recommend wípé ẹ̀ ń bá wà ń bẹ ká ṣe àwọn nǹkan kan àwọn nǹkan tán ní kéèyàn ó ṣe so mo fẹ́ kí n ṣe wá láǹfààní pẹ̀lú ẹ̀ kí àwọn àfa wa lọ́dọ̀ à ń bẹ̀ yẹn kí wọ́n lè kọ́ wa bí a ṣe bí àwọn nǹkan náà ṣe so sórí tá a bá lọ sínú tí al-Wiqayatu page 59 to 60 al-Wiqayatu wal-Ilaj bil-Kitab wa Sunnah pages 59 and 60 ọ̀rọ̀ ẹ̀ ń bẹ́ẹ̀ wọ́n pé kayfiyatu tọ́bi jinn min al-buyut báwo la ṣe lè lé àlùjànnú jáde kúrò ní ilé tí wọ́n bá wà wọ́n ní dàtà akọ́dà al-muslim fa'ilan an fi bayti jinniyan tó bá dá lórí àlùjànnú bẹ́ẹ̀ ní ilé kan fatakuna tariqatu ikhraj katani ojú ọ̀tá gbalẹ̀ àlùjànnú kúrò ní ilé òun tá a lè fi lé wọn jáde ń bẹ̀ ọ̀nà tá a fẹ́ sọ yìí
تذهب أنت وإثنان معك وأتيمتي لهم تبارك يقول نشدكم بالعهد الذي أخذ عليكم سليمان أن تأخذوا أسوأ كتني دكيماتو أن تخرجوا وترحلوا من بيتنا ونشدكم الله أن تخرجوا ولا توفوا أحدا أي يقولون لا متى أو أتوبي بلولا أتوبي بلوتولا أجمع تلا شيء يكانون تفليجا دينو لين دلاتهم وإذا سحرت بعد ذلك بالشيء في البيت لين يوجد متى أنت شيء أنتوا أون لتنصبي àpẹẹrẹ wọn ìbẹ o science tó ń rí sọ pé wọn ìbẹ nu lé wọn tí tàn bẹ o tí wọn bá tó sọ bẹ́ẹ̀ àfààní táàtò má àfi iná ẹ lọ bu omi sínú abọ́ ńlá kan wà á tájọ ìsìnkú àkàfẹ ẹ kì í ká ọwọ́ yín bọnú abọ́ omi yẹn wà á tọrọ fáákà mi ẹ sún ẹnu yín mọ́ omi yẹn ẹ wá pé bísímìlá àmùsẹ́yìn náà tẹ́gbẹ́rọ̀ lẹ́bàá ni bísímìlá àsìbáhánà tọ́pẹ́ àárọ̀ bá ni. بسم الله أمسينا بالله الذي ليس منه شيء ممتنع وبعزة الله التي لا ترام ولا تضام وسلطان الله المن نحتاج وبأسماء الحسنى كلها أعوذ من البالسة ومن شر شياطين الإنس والجن ومن شر كل معلن ومستكبر ومن شر من يخرج بالليل ويقوم بالنهار ويقوم بالليل ويخرج بالنهار وشر ما ذرى وذرها من شر بئس جنوده ومن شر كل دابة أنت آخذ بنصيتها إن ربي على صراط مستقيم أعوذ بمساعدته إبراهيم وموسى وعيسى ومن شر ما خلق وذر برا ومن شر بئس جنوده ومن شر من يبغي أكاسنومي تبارك تعالى كسوة الصافات Quran chapter 37 verses 1 to 10 أكسي Quran 37 verse 1 to 10 ثم تتبع هذا المنهج ونبدا gbogbo igun léun igun mẹ́rẹ̀ẹ̀rin yàrá ibi tó wá pamọ́ nù yàrá sitting room àti bẹ́ẹ̀ ẹ bẹ̀ sí fún mi yẹn wọn ẹ máa fi wọn gbogbo nu kọ̀rọ̀kọ̀rọ̀ yàrá nulẹ̀ yẹn àáfààní yàtọ̀ nàbí ìdìgbà wọ́n jáde wọ́n pẹ̀lú yàtọ̀ náà má ìkíláàsì ní yàtọ̀ àdìsádà tìbí la pẹ̀lú àníyàn tó dẹ́ ẹni tó ṣe àníyàn tí wọ́n á ṣe fún gangan àti ìsádi ọlọ́run wọn náà ṣe ọlọ́run lórí wọn ọjàre kó mẹbi ìdílé tààlà ìyẹn jẹ́ kan nínú àwọn nǹkan tí mo lè sọ lónìí mọ ẹ̀yin ìyẹn wa tí ẹ ń gbọ́ wa ní ìta Nàìjíríà ní tí mo fẹ́ ṣe lálàyé ìjọ kan tọ́lọ́ bá ní kí n tó fi padà wáyé àwọn èèyàn kọ́kọ́ pẹ̀lú àwọn questions tí wọ́n ní lórí tó bá lè máa ra ọbí alára àwọn questions ọ̀jẹ̀ mọ́rọ̀ jẹ́nì àti tí wọ́n ń fẹ́ lórí ẹ̀ ká kójọ tó lè gbà wákàtí kàbí wákàtí kan àtàkùnjọ́ mi tá a padà jókòó báyìí ń jọ ọlọ́mọ tó fàyè rẹ̀ tá a wàá ṣiṣẹ́ lórí àwọn nǹkan tí ń dun ẹnì kọ̀ọ̀kan kọ́lọ́n dákùnjọ kọjá kí wọ́n bá tá a sọ ìkọ́lọ́jọ ṣe aláǹfààní láyé àtàlálòfẹ́ àmà lílò rẹ̀ ọlọ́run kó sínú ọ̀rùn fẹ́mi àti ẹ̀yìn wala hawla wala quwwata illa billah subhanaka allahumma bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Alhamdulillah rabbil alamin. Adúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba àlekíọlá, àdẹ̀dúpẹ́ fún àwọn bàbá tí wọ́n ti gbé wa rìn lórí ìrìnàrìn ayé láti fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tó péjú owó. Ọlọ́run ọba àlekíọlá kó jẹ́ ká rí àwọn bàbá pẹ́. Ó dá mi lójú pé àwọn èèyàn ní ọ̀gọ̀ọ̀rọ̀ onírànran ìbéèrè àbá náà ti sọ lẹ́ẹ̀kan pé àkè máa ra ọbẹ̀ alára. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn nǹkan tí bàbá yẹn náà fún wa kí a tún fẹ́ béèrè àgbọ́yé ṣáájú kí n tó pe àwọn bàbá wa Fadilatu Sheikh Imam Adéṣọ̀kan tí wọ́n fún àwọn bàbá wa ní àdúrà àti kí n tó tún pe ìkànnì àwọn ọ̀gá mi tí wọ́n bá wa yẹ̀nà náà àwọn nǹkan tí wọ́n sọ ní èdè òyìnbó ní ráńpẹ́. Tabarẹ́ ẹni tó ní ìbéèrè kí a kọ sọ́wọ́. Àwọn ìbéèrè kọ̀ọ̀kan ti jẹyọ nínú àwọn ìgbà tí àwọn bá ń bá wa sọ̀rọ̀. Ẹnìkan béèrè wípé bàbá tí a bá rí nínú ẹnìkan tí wàhálà àlìjánu ìkó sí lára tí ìkànnì àwọn tí Ọlọ́run dẹ̀ fún ní ọgbọ́n àti òye fẹ́ ṣègbìyànjú àti gbàálà nígbà tí wọ́n ń ṣe rúkìá, ǹjẹ́ ó ṣeé ṣe kí àdánwò yìí náà tún padà sórí ẹni tí ó fẹ́ gba ọmọ là? Ìbọ̀yẹ gbọ́ ìbéèrè yẹn. Torí ẹ̀ ló fi jẹ́ pé nínú nǹkan táwọn àáfà ọmọ ń ṣẹlẹ̀ àmọ́ àwọn àáfà onímọ̀ Ọlọ́run kan san lẹ́sàn ni wọ́n ti ṣàlàyé fún wa
ẹni tó fẹ́ pé dúkìá ń tó nǹkan gbọ́dọ̀ kọ́kọ́ ṣe kó tó di pé yóò máa ké dúkìá fún yàn kò sí nǹkan tó lè mú yàn tó jẹ yàjúyàjù tẹ́lẹ̀ kan sọ pé ó yẹ jẹ́ ń ké dúkìá láì jẹ́ kó nǹkan ti protect ara ẹ̀ pẹ̀lú tàṣínàt pẹ̀lú àwọn nǹkan ìsọ́ àṣkáàrì tiẹ̀ gan gbọ́dọ̀ ti pé láìláì lọ́wọ́ dáwọ́lá ṣẹ̀rí kan láwọn ọmọlúkọ lọ́la alhamdulilayi kúrò ṣe gbọ́dọ̀ sí 100 yẹn láàárọ̀ ọjọ́ yẹn kó tó lè ké dúkìá táìpọ̀ wọ́ọ̀rẹ̀ lè bá ní bádà àṣírí kó ti rí kó ti tẹ̀yìn àṣírí kó tó kó ké dúkìá tó bá lùjẹ́ lọ sọ pé ń kó bẹ́ẹ̀ àmàrà àwọn gan ní kò sí àwọn àlùjẹ́ náà sọ bẹ́ẹ̀ fún yàn àjẹ́ sọ bẹ́ẹ̀ fún mi náà tí sọ̀rọ̀ mẹ́wàá ma èyí kò láyé tí mo wà mọ́ kò sára ẹyin sá nígbà pé máa bọ̀ ó lè kó sími láwà láì láwùlẹ́wà lákọ̀ tẹ́lẹ̀ mi la àlùjẹ́ ló sì bẹ̀rẹ̀ fún pé kí ló lè sọ pé láwùlẹ́wà lákọ̀ tẹ́lẹ̀ mi ṣé mo ní mo wí láwùlẹ́wà lákọ̀ tẹ́lẹ̀ mi èyí lè wí tọ́nà ó fi sọ mi èyí wí ni o so wọ́n lè ṣe torí ẹ̀fọ́ dẹ́gbẹ́ tọ̀ yóò ti pèpè ààrẹ pẹ̀lú gbogbo nítorí fi dáàbò ra tiẹ̀ lọ́dọ̀ ọlọ́run fáátì ààrẹ ni o rìsíyò ni o ìkíláàsì ni o fálákì nọ́ọ̀sì ni o yóò ti ké àwọn òsì kalimati láì ní o bisimilayi lè dín láyọ̀ tó rọrùn àìsàn ìṣẹ́ ní àwọn àtàwùdá ti nàbà wíyà kó kó ti ṣe kó tó pé yóò máa ṣe dúkìá táti lè ṣe tọ́wọ́ láwọn òkú sí àìrọ́ ni ò lè kó sí ẹ̀sà kó mi ẹ̀wà tí wọ́n bá ti lè ṣe ò lè kó sọ̀nà láti jáde ọkàn ti balẹ̀ nígbà amárika rẹ̀ ò sí wọ́n bá ti wọ́n lọ ni kó sì rí nìyẹn ní ṣókí. Jazakumullahu khairan ẹ ṣe yẹn bá wa oníbèrè tún béèrè wípé ọ̀rọ̀ dúkìá tá a ti ń sọ yìí ǹjẹ́ nígbà tó jẹ́ pé gbogbo èdè ni Ọlọ́run bá lè kí ọlá gbọ́ ǹjẹ́ ní a lè fi bóyá èdè abínibí ǹjẹ́ náà a lè fi wé. a lè fi wé o ọ̀dà mi gbà tá a sọ pé káké Quran lédè Yorùbá bèdè òyìnbó tá ẹni bá ń ka Quran ní English Muhammad Yusuf translation Arabic English translation Muhammad Yusuf pẹ̀lú commentary rẹ̀ bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí láyé àtijọ́ mọ́ ká 13 times from start to fatiha to nas 13 times kò ní mini lásán à ń kà kì í ṣe Quran gangan o mini rẹ̀ là ń kà kò lè lápá láíláí pẹ̀lú irú ìlànà tí Arabic language Quran l'Arabic language yóò lápá yóò bá rẹ̀ English ò lè lápá láíláí à ń gbọ́ mini Quran ni kì í ṣe Quran gangan là ń ké o èyí tá a tún lè ṣe fẹ́ tí ò ti mọ Quran ké jẹ́ pé encouragement fún ẹni tí ó mọ Quran kiri pé kọ́kọ́ include èyí tẹ́ wà ní US ẹ bá lọ sí Islamic Center yìí náà ẹ lọ kọ́kọ́rọ́ ọ̀dọ̀ àwọn afáàmẹ́ agbára lọ kọ́kọ́rọ́ yóò sì mà kọ́lá yóò wà faster than tàwọn ọmọdé nítorí ọmọdé ọkọ̀ lọ́dún méjì ọdún mẹ́ta kó tó parí ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ lóṣù mẹ́rin oṣù márùn oṣù mẹ́fà ẹ̀tì mọ̀ kí àmì tàbí Quran bí transliteration is a transliteration tí wọ́n kọ́ bí ìgbà tá à ń pa Arabic lẹ́nu tí ì ṣe Arabic bí weddings English weddings ní letters ṣùgbọ́n bí ìgbà tá à ń pa Arabic gan ni ọmọ jáde lẹ́nu so tá a bá tó rí òtún lè rà lọ díẹ̀ ọláàlà. oníbèrè tún béèrè pé ǹjẹ́ ìwé kan ń bẹ ní pàtàkì tẹ́ ẹ lè ṣàdáyanrí ẹ̀ fún wa tó lè ṣàfihàn irú àwọn àdúrà ọlọ́kan ọ̀jọ̀kan tí a lè mọ̀ ṣe. ní Arabic mo ti dárúkọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀kan Al-Wabil Sayyib Ibn Qayyim Awrad Al-Sunnah wal Jama'ah ad-Du'a Al-Wirdu Al-Mufawwal Al-Mukhtar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́pẹ́ gbogbo àwọn àṣàkóso ẹ̀ka ṣe ń bẹ̀rù rẹ̀ tí ọ̀tá àbáwá lè ka ọ ní Arabic ayẹ́báwá English translation bíi Citadel of Believers Usul Muslim yẹn náà ń bẹ ní English Arabic English so àwọn míì ń bẹ lédè Yorùbá tẹ́pẹ́ àwọn àṣàkárì ń bẹ̀rù rẹ̀ Kitabul Adab Kitabul Du'a fún oríṣi nǹkan bẹ́ẹ̀ táwọn ní Yorùbá language àwọn yẹn náà wà ń tọ bàtọ jẹ́ pé ẹ ní dandan tó láti èdè Lárúbáwá ni kí a fi wí gbogbo àwọn gbólóhùn tí a fi ń wá ìsọ yìí ọ̀nà wo la fi fẹ́ gbà mọ àdáyanrí àwọn àfáà tá a lè lọ sábà tí òfin jẹ́ kí wọ́n tó fẹ́ kó wa kọlu ọgbà Ọlọ́run ọba. àwọn àfáà tá a bá lọ ọba kò sí ẹnìkan wa tó wà nínú ìdúró ibi tẹ́yìn náà wà ní US tẹ́ ẹ̀ mọ àwọn àfáà tó jẹ́ ní Ọlọ́run tá a sì mọ àwọn àfáà tó pé tí wọ́n jẹ lásán wọn wá wọn ò nídìí pé ká sẹ̀sìn kan ló gbà lọ wà ní. àwọn tẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn ni wọ́n bá dúró ẹ̀sìn ni wọ́n ń fẹ́ ká jẹ́ ní Ọlọ́run kárí Ọlọ́run láyé ká dálùjámọ̀ ká gbádùn ayé ká gbádùn ọ̀run ni wọ́n fẹ́ àwọn ni ẹ̀ lọ bá àwọn àáfàá tó gbọ́ lọ́n gbọ́ tẹ́gbẹ́ Al-Kitab wa Sunnah ni nítorí wọn wíìrì tá nàbí wíìrì ni wọ́n dúró lé lórí nítawọn àáfàá onímọ̀ àtijọ́ wíìrì náà dúró lé lórí tí sáwọn àáfàá kálákálá sáwọn bí nǹkan tó ń palápalá tó wá sọ̀rọ̀ mẹ́wàá ẹ̀rí bọ́kùnrin alẹ́ yọ kán bẹ́ẹ̀ ẹ̀rí gbádùn sàlẹ́bí kán bẹ́ẹ̀ àwọn eléyìí ẹ mọ lọ bá wọn àwọn eléyìí wọn introduce àjọ ẹ̀ka jẹmọ lágbára lórí wa ni oògùn ni gbogbo nǹkan ẹbọ ni wọn rẹ introduce wá sí
tá a padà tún máa ṣe lọ́hùn sí i ní tá à ń fẹ́ òní kú bẹ́ẹ̀ àtọ̀ kó sínú ẹ̀ṣẹ̀ mi tó ṣe ẹ̀ṣẹ̀ àtẹ́lẹ̀ náà so àwọn àfáà tó jẹ́ ní Ọlọ́run ká lọ bá o. Jazakallahu khairan. Nípa pé àlùjànnú tàbí àwọn ẹ̀mí àìrí wà nínú ilé tí a máa ń sábà gbọ́ ni pé ilé tó bá dọ̀tí, ilé ẹ̀gbin, ilé àwọn táwọn èèyàn ń gbé nísìnyí tó jẹ́ ilé ringire tí gbogbo ẹ̀ tuntun, ṣé irú ilé ẹ̀gbin táwọn náà ń lò nísìnyí bíi tọ́ílẹ̀tì wọn náà, ṣé àlùjànnú tẹ́lẹ̀ wà ń bẹ̀ ilé tó ti ringire tẹ́lẹ̀ tá a rí. nígbà náà àgbà tọ́ílẹ̀tì ti wà ń bẹ̀ àlùjànnú ń bẹ ń bẹ̀ wọ́n ń bẹ ń tọ́ílẹ̀tì yàrá tèmi náà ń gbé torí pé ìtàn ìsàn sọnù gbogbo bá ti jẹ́ ní ẹ̀gbin sitting room tí wọ́n gan nù àbíkẹ́ ọ̀pẹ bedroom wọn nù ṣùgbọ́n wọ́n jáde sínú ilé wọ́n jáde sí sitting room wọ́n jáde sí other places nínú ilé fáwọn bùkátà wọn tábà gbóúnjẹ kalẹ̀ tá a fẹ́ máa jẹ wọ́n àgbà wa ń bẹ̀ tí wọ́n á jẹun báwọn ti bísímìlá wọ́n wọlé rọrùn ni tá a bá ń lọ ibì kan wọ́n bá yàn rìn wọ́n máa bá yàn rìn èèyàn tó gbọ́ látàbẹ́kúta sí Ìbàdàn ẹ̀yẹ méjì tó ń gbé lábẹ́kúta tó ń torí ẹ̀ bọ́ Ìbàdàn ọwọ́ ọ̀nà ọkọ̀ tọwọ́ látàṣe rò àwọn ẹyẹ ń sìn fún tẹ̀lé ọkọ̀ ẹ̀ ti jọ bí Ìbàdàn báyìí náà tẹ́lẹ̀sì lè mọ́sáàsì lọ́dọ̀ mi táwọn bá sọ pé àwọn ẹyẹ tó ń torí ẹ̀ wà àwọn ní ìta yóò gbọ́ láwọn ẹyẹ tó ń bẹ fún ẹ̀ dáwọ́ ẹyẹ ìwọ́n bọ̀ wọn látàbẹ́kúta òun dáwọ̀ ẹyẹ máa wẹ̀ tí dàbò mi náà rìn wọ́n bò débi ni o mo sì dìde mo kéèkan lómi wọ́n fẹ́ fọ́n sáwọn ẹyẹ báyìí àwọn ẹyẹ bá fò lọ ọparí so ìyẹn rọrùn pọ̀ Ọlọ́run kọ́ dáàbò ẹ̀bọ̀ kò sínú ilé tí wọ́n lè wọ̀ àfi tá a bá ti ń ṣe tíṣẹ́lẹ̀ àdé àṣẹ dáàbìlà mẹ́ tá a bá ti ń ṣe àlà lọ́wọ́ wọn. Jazakumullahu khairan, Jazakumullahu khairan. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀ 11:30 ni wọ́n ní ètò yìí á fi àdàgbà ètò rọ̀ mo mọ̀ pé gbogbo ara àkókò mi wá gbé ní. Magrib gan ti tó lọ́dọ̀ àwọn àgbà báyìí. Inshallah exactly tí wọ́n fi ń sọ náà yẹn pé torí Magrib ní ọ̀dọ̀ tí kí Ọlọ́run bá lè kálá pé kí á rí àwọn bá wa pẹ́. A tún kí ẹni tí ó bá wa jáná sí wọ́n tún jẹ́ ká rántí àwọn bá wa Fadilatu Sheikh Imam Murtado Abdulsalam Ọlọ́run jẹ́ ká rí ajáná sí náà pẹ́. A pé àwọn àbá wa Imam Abdulrahman Toyese Adesokan tí wọ́n bá wa fún àbá wa ní àdúrà kí wọ́n tó máa lọ. Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ àwọn bàbá wa pé wọ́n ṣe wọn kú sẹ́ o. Ẹ máa bá ní kí àwọn ará ilé o. Ọlọ́run jẹ́ ká bá yín láyé àtàlàfíà o. Ọlọ́run jẹ́ ká tún máa ríra pẹ̀lú àyà àlàáfíà. Ọlọ́run ní sàlékún rẹ̀ níbí ìfún yín. A sàlékún gbogbo àdúrà fún yín. Ayatul Kursi náà la máa ké kọ́lọ́run bá ní fi sẹ́ sọ yín o. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملت على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين وصلى الله على سيدنا محمد وعلى آله وسلم جزاكم الله خيرا. Jazakumullah khair. Inshallah, I'll be inviting my teacher, Dr. Abdul Rashid Ibrahim, who will just give us a brief summary of what our Sheikh has been talking about. Over to you, Dr. Abdul Rashid. Alhamdulillah Rabbil Alameen. I will thank our Sheikh for this beautiful presentation. And like we all know, it's going to be very, very difficult and challenging for me to summarize what has been talking about for the past 90 minutes or thereabout. Inshallah, we'll just try to summarize it, inshallah. So our Sheikh has discussed with us the Islamic understanding of the jinns and their effect and what should be the solution. And after, glorification to Allah, so Sheikh tried to inform us that Allah created these creatures in a way that they can see us, but we cannot see them. And their plural is al-jannun, while their singular is al-jinn. Just like we have a shaitan, the plural of shaitan is shayateen. And of course, Sheikh reminded us that these creatures were created from fire, just like the same way shaitan was also created from fire.
And he also compare the benefits of womankind, that womankind were created from earth while they were created from fire. And when we look at earth, there are a lot of benefits that we can get from it. From this earth, we get water, fruits, and some other produce. Even we have some raw materials. But fire, apart from using it to cook, what else can we get from it, unless we want to get ourselves earth? He also call our attention to some aspect of the Quran, chapter 41, Surah Al-Fusilat, verse 34, where it says that, of course, Allah says evil and good are not equal, but we should try as much as possible to do more of good deeds. And he tried to also remind us that there is nothing that we are seeking from these creatures. If we think it's going to be good for us in this world, then we cannot really pay them. They will take a lot out of our asana, out of all our good deeds. And he also reminded us of the portion of the Quran from Surah Al-Baqarah that Shaitan is indeed an open enemy to us. And he said the best thing we can do to really put our religion first is to put prevention first. And he itemized a number of things we can do. For those who have never had prior attack of the jinns, it says the very first thing we should do is to seek protection from Allah against Shaitan, anything we want to do, by saying, A'udhu billahi minash shaitanir rajim. And it says, anytime we have these thoughts coming to our mind, we should try as much as possible to do this. And he also reminded us of some of the promises that Shaitan has made. He called our attention to Surah Al-Araf, where Shaitan has promised that since Allah has caused him, he will try to lay ambush for womankind in our front, in our right, in our left, in our front, in our back. There, whatever we do, we always find him there. And Allah told him that even if you try that, you cannot mislead my righteous servant. My obedient servant will always be protected. And he also pointed our attention to another thing we can do if we want to get ourselves protected, by saying Bismillah ar-Rahman ar-Rahim, anything we want to do, that is calling the name of Allah on anything we want to do, eating, drinking, even when we want to use the restroom, when we want to put on our attire, we should say Bismillah ar-Rahman ar-Rahim. And he also mentioned a number of hadiths to support this. Number 3 thing that he reminded us of is reciting Surah Al-Falaq and Surah Al-Nas. It says this we should be doing most of the time. It says anytime we wake up in the morning, we should try to do this 3 times and do it on our palm and rub it all over our body in the morning and at night, and we'll get protected always. He also said that even after Salat, and additionally after Salat, Ayatul Kursi should also be added to this. And when we do all this, they will always serve as a way to protect us. And he also gave us the hadith of where Abu Huraira narrated what happened to him when somebody was stealing stuff from the masjid, and this person happened to be Shaitan. And when Shaitan was caught 3 times, what he told the Prophet ﷺ was to do Ayatul Kursi. And when he narrated this to Prophet ﷺ, he says, yes, that was Shaitan. What he has really told you is true, but he himself is a liar. And number 5 thing he said is we should also be saying the last 2 verses of Surah Al-Baqarah, that is Aman al-Rasul, Quran 2, verse 285 till the end, that all this will always serve as a way to protect us. And number 6 item that he mentioned is that we should try as much as possible by doing a lot of adhkar. We should be doing a lot of adhkar. There are a number of booklets that we have today, and it's cited that we have a lot of evidence for this from Majmu' Fatawa from Ibn Qayyim, that we should be doing a lot of adhkar. And at morning, at night, there are different adhkar that we can do, and we'll always be protected against these creatures. And say for those who have been affected with jinn, it's a different ball game entirely. That we should try to make sure that we do ruqyah for them. And he mentioned that adhan is also very, very important. That we should do adhan. Where any house that we make adhan and there are jinns in there, these jinns will leave. And even if we go into the wood, into the forest, for those who are working there as a farmers, geologists and stuff like that, they should always try and do adhan. And anytime they do this, it will always drive away and protect them from the jinns. And anytime we want to cohabit any empty
spaces. Maybe it's a new house, a new car, a new shop. We should try as much as possible because we don't know that these creatures must have been there. We can't see them, they can see us. We should try as much as possible to do a lot of this. And he mentioned to us that when we want to do ruqyah, it is very, very important. If somebody is really very steadfast and righteous, he can do ruqyah by himself. But if he or she says that he really cannot do it, then a righteous person is advised to be the one that will do ruqyah. And ruqyah is some kind of statement from the collection from the Quran and from Sunnah, and that will be recited to kind of drive the jinns out of that person that might have been possessed. It's very important that we should try as much as possible to believe as Muslims. As Muslims, our faith will be complete when we believe that jinns really do exist, and we should try as much as possible to protect ourselves. And one of the ways that he mentioned is that by following the teaching of the Quran and by following the Sunnah of the Prophet ﷺ, by doing what Allah has commanded us to do, and by keeping away from what Allah has advised us to stay away from. When we do all this, we will always be triumphant and be able to overcome all these creatures. This will be the little I can just summarize. I will pray to Almighty Allah to bless us with what we have had and to give us better understanding. May He always continue to protect us against all these unseen creatures. May He give us the ability to really overcome their trials. And for those who might have been possessed, pray to Almighty Allah to give them a shifa and to continue to heal all of them. Ameen. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.